prime boy innocent. He knows something is hiding something. No, I don't know about Prime. But Prime Boy didn't follow them on that road now. I don't know at what point to stop, because if prime boy really did not fight MOHBAD, okay, and he doesn't have anything, why is he so, it's like Odesico behavior on all of this? We have to ginger him before he can speak. No, I no, know what people are calling it. the fact that Mumi was having conversation normally with him after the fact shows to me, because she didn't say, "Oh, Wallo bad." She didn't even that text message between them. I tell you, please don't come now. That one to me kind of eliminated him, because why you having that kind of conversation with somebody But that must have? if you look at that conversation, they should release the food. It was they caught it. A lot of things. You even see call. Mm-hmm. So where is that call? What did they say in that call? We don't know. Look at Even spending. the nurse conversation with spending. That spending is not innocent. Huh? That was also managed. Oh no, that nurse conversation doesn't even make sense. It was managed. That's what edited. Oh Even yeah, no, 100. It was even done after the fact. Look at the way. No, the nurse didn't even ask. If Mhm. you pull up the conversation now, go to a very question as a nurse, like, hey, so what happened? Like, oh, she just jumped to just tetanus injection, Abby. Like, do you like you call yourself a nurse? Is that the first thing you should be asking about? Should you be telling spending? Spending said it was not there. Why should you be talking about it Exactly. with spending? Exactly. Uh-uh. What Just to role is give that. spending? So You what see, was these the guys, conversation before they that? will be very rich bastard. But if they get away with this after about that, they will pay them. They will be very rich. You are seeing them right now that they are hair players, whatever, as if they don't have anything. How the lifestyle travel out of the country? Hmm? They have to. They will very rich no matter where they are. When all of this, what they don't understand is because they lied. Their lying is a very serious crime. No, no, let me no no let me also tell you that made me feel all this stuff is a lie, right? I know before I say this now, this one will think I'm attacking her. So remember when Karima was on tennis platform, Mhm. she mentioned when somebody was asking her what did she see, right? It was just insulin syringe and some vial, whatever she said. And to me, if nurse was giving medication, why would it be insulin syringe that is there? Because as a nurse, you should expect other forms of syringes, not insulin syringe. Because if you're giving IV or you're giving injection, I don't understand why it's an insulin syringe that was found. That part is something I'm still trying to wrap my mind around. Break it down. What do you mean by insulin syringe? Anyone who's a nurse knows you can't give IV. You can't All of give us IV. are not for you. All of us now knows. Break it down, break. So insulin syringe cannot you can't even use insulin syringe to give somebody IV, right? So either they didn't give MOHBAD IV injection, maybe, and even insulin syringe is for subcutaneous, right? Who told you they found insulin syringe? No, I mean that's what Karima was saying. She found when they got to the house, when she was at the house, right? I think that was before even the police people went there and packed. Like, what did she observe? It was during an interview she was having on telly, and people were asking her questions. Karimo may be wrong. Karimo may be wrong. Karimo may be wrong. No, May be she's a wrong. nurse now. Then that means I question her judgment. If she's a nurse, you should know You what can she saw. question her judgment. Okay, anyway, maybe her judgment, if she says so, if there's evidence of saying so, I think she should be asked if she can stand on that ground that truly. That was the thing I questioned her about actually on that platform that day, that she now decided to block me and was cursing me, because I'm like, so how did they
how can it be insulin syringe? And you're saying they injected this, like you can inject with an insulin syringe through an IV at least. You can inject. They're asking you question that if you think three Who's asking me seconds. question? Look at the gentle question there. That if you think the 3 seconds video, if you think something happened at home, then the 3 seconds video. I No, mean, I why? didn't see. Where's the question? The question says capital letter. Papariano, if you think something happened on the road, why the need of 3 minute or 3 seconds video or CCTV camera at home? I don't know the point of that question. We're just speculating. There could Yeah. still be need now. There could still be Mhm. need. There could still be need because that will enable us to even see, like maybe it was even at home or maybe it was on the way. We'll be able to exonerate the fact that they are not even trying to show it. And you see, that's why I don't like this our police. Had they been, it was something else, okay, that has to satisfy one rich man interest or whatever, they would have sorted out very quick, very You quick. see, you see what this person said. Insulin injection is used only for patients suffering. The fact that that injection can be there, because to me, the injection, the needle, insulin needle is unnecessary in that setting. I mean, unless, yeah, even still, Mfeni, unless she's, yeah, I don't even want to give them ideas, so I'm not gonna. But to me, Whatever you say, it they was know an it. unnecessary needle in that setting. Whatever you say, they know it. No. Obviously, she's not well versed as a. I'm sorry, Mo Kotuma attack me, Lola. She's not well versed in her profession because. Mm, The rumor is coming fresh. I know. I, Momo. I am her new babe now. That was the point when I started to question her profession, honestly. Because to me, even she should have said, okay, kini insulin injection, shame by. Because to me, if I get to a home like that, based on my knowledge, Uh-huh. you're saying somebody's bleeding, you're giving, because you can't use insulin injection to give Lord, give whatever injection the nurse was more for the antibiotic. Like, it's not even, the needle can only hold, like, I don't know how to describe to you, maybe a couple of drops of water, right? Like, so if you're giving antibiotic and all that, that's not even enough. Like, you would need a whole box of insulin injection to give that antibiotic, right? Because that's how little liquid the needle can hold. So what was the point of that insulin injection in that setting, in that moment, Hmm. especially of somebody that was in critical condition? Unless you're trying to give somebody insulin, which, why would you be giving that person insulin in that moment? Hmm. Right. That, So that that needle nurse to me is being there was like make me question the whole setting and what they were doing. that nurse is in a very big problem. I swear. So I feel like, trust me, that's why they don't want that nurse there, because to me the legal team just need a verse medical person on the team and question this nurse based on, first of all, to start with, what she knows, knowledge about her profession, and why Okay, but she the let me nurse can ask be you a broken question. down. Let me ask you a question now, okay? So this is me to you. Um, in the situation where an autopsy is done and Mhm. toxicology, and it does not give an answer that contradict the nurse position. Okay, let's say Brown does autopsy, and their autopsy doesn't contradict what the nurse has claimed that happened. What next? When else do you go from there? That's the first question. Let's answer that first. If the autopsy results contradict what the nurse say happened, the nurse, first of all, the nurse can't say what happened. If it does not, if it does not, she has spoken to the police, right? I'm just saying let's work with that information. Let's autopsy is done right now, and
It doesn't. They don't find anything that will contradict the nurse. That will contradict. Finding something that contradict the nurse is saying, oh, maybe Mohbad died of head trauma, maybe died of exsanguination or hypovolemic shock. But right now, it's still anaphylactic. Okay. So now, if we are focused on this anaphylactic, related case. So what if they are unable to establish anything that will contradict the nurse? Where do you go from there? No, I mean, first of all, they will establish things that will contradict the nurse in the sense that to show just No, to. I'm working with the case. Okay, Okay. no. But the point is, the first thing you want to establish is the nurse was lying, even though No, they. no. You don't get my point. Let's say you do an autopsy right now, and Mhm. the result that you get does not show you what killed Mohbad. What else do you do? Ah. The government autopsy doesn't show what came about, right? Inconclusive, right? But can they now? But so if they You see, brought when the you guys nurse. ask me question, I answer. But when I turn around, I say, okay, let me put you No, guys in no, my I place. understand what you're saying. If he You guys says will it's be inconclusive, dragging it. then Baba is in a way back to square one, right? But that's why I'm saying, even before the result, I feel like they should bring that nurse on the stand and interrogate The her and judge prove that says she's. the judge said none of the nurse will not speak until That's the all the point. They don't want the results. nurse to speak because they know the nurse will be seen as a liar. Yeah, no, they want to see like, okay, they want to know your own power. What have you got first? If you don't get nothing, No, then then the legal the team nurse needs will to come and say finalize. Yeah, no, she will no. just come The and nurse. just say her lies. See, that's why they have to fight for the nurse to speak first before they read that result because the nurse can be. You can't control the magistrate courtroom. I should But go. It so you goes. see, that's the point. And that means they are all in cahoots because to me the nurse was just there to show that he was doing treatment. He died, right? To I don't because if the nurse speak, you can break that nurse down and show the lies from that point with before even the autopsy. I feel like the nurse should speak because the whole reason why they don't want the nurse to speak is because they know it will scatter the whole thing and show that all that stuff was a lie to begin with. Because all this also pay what domiciliary won't be. To me, it might even be a script that they've written for the nurse, but she must be because I mean I'm not even I seeing just the don't want mother of to the huh? nurse. The mother of the nurse just disappeared. The Exactly. mother. That nurse is the if they can dismantle the case from that point of view, I feel even if the stuff comes out inconclusive, then to me that's where they need to start from because obviously there was a lie and there was a script there. I mean, even from the conversation, the WhatsApp conversation between Spending and the nurse, like like it's prefabricated. It's like two people that have spoken and then they decide to start a WhatsApp chat just to have proof that they had a conversation. Everything is 2 seconds, 5 seconds, either 2 seconds or 5 seconds. That will bear a CB. I mean, to me, yeah. After you give, yeah, right. Because they just wanted it to look like there was a negligence that happened from the nurse point. I don't even think that happened. They will just travel the nurse abroad straightforward. If that judgment pass, she will just go barb her hair, shave her hair, start a new life. Because who just comes to somebody's house and start giving injection or and not even ask questions about why I'm giving this person or this. That conversation we're spending already shows that person is not in us. 100. Hmm. I wish Hmm. you had a chat to pull up. Kuti, I As can in, break it down for you. That nurse spending conversation. 100. She's not the nurse. That was a prefabricated message because the nurse shouldn't even be responding that way. hmm. 100. Hmm. Impersonated nurse. And why is he not sending the conversation before that conversation? They had to put him in prison. No, I mean, I 100 spending is part of it.
just because of he implicated himself just because of that conversation between him and the nurse. 100 is there. Don't forget spending It's came part out. of the conspiracy. It was first 9 p.m. Later 11 p.m. that he left. Later he was saying he was saying so many things. On Weston's platform, he said he left 9 p.m. Later, he came to make disclaimer it was 11 a.m. stroke 12 p.m. in the afternoon he left. But if you look at what the police said after 2:30 p.m. after spending sorry after 1:30 p.m. or whatever, spending saw that Mohbad injury, was critical. Okay, and then spending called the nurse. So it means spending would still be there in the afternoon. Didn't this lady say Mohbad came downstairs and said Bushimama Womini or something? I don't understand. What critical? As in blessing Mohbad mother is calling and they said he's sleeping. Imagine oh that part too. Did she even call her son first before she called Wumi and they said he's sleeping? I don't even understand. What if Hello. she's their line? Hello, Ayaba. Hello, my dear papariano. Good evening, How are you, everybody. sweetheart? How are you, I'm sweetheart? fine, my dear. Hello, everybody. You're I welcome. greet everyone. I will just I'd like to contribute a bit to this Mohbad matter. Mhm. I live in United Kingdom. Mhm. Really, I've never had the name Mohbad, even when he was singing, because I've left country for like more than 20 years. So I've never even had that name. But I heard his name when he died. And honestly, between you and me, I've never cried because someone died. I've never cried like that in my life. When I heard the story of this boy, I'm telling you the truth, I cried. And I was asking myself, why do I cry? I don't even know this guy. But because my son is when my son was in school, my son was a rapper and he sings here in England. But he got to a stage, I told my son, I said, why am I crying because of this boy? I look at some instances. Let me tell you some things. What I'm saying today, I'm telling you this is my own thinking and my view. It might be different from yours. But every one of us, we all have something in mind about this matter. We are all thinking, we were not there. I am not there. Papariano, you were not there. All of us on this platform now, we are not there. It is only God that is there, that was there when it happened. But I will tell you something. Let me start from the parent. I'm a Yoruba lady. Bíbélì sọ pé tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo fẹ́ ṣe? You see, I look at Mohbad, I'm sorry to say this, it might sound a bit rough, and I apologize the way I will say it. Sherry Mohbad, after he died, when I look at the story, from the beginning, with the dad, with the mom, Sherry and òbí Mohbad, they are number one cause of that boy's problem from the beginning of his life. Ìyá bàbá mi máa ń sọ kíní kan, á ní ọmọ ojú ọ̀rọ̀ lárí, tó bá ti rí ọlá, ó máa pe ọlá níyọnu. When when the music was coming up, the problem that happened between the parent is number one cause of this boy's problem. Kò mọ bó ṣe fẹ́ ṣe ọlá yẹn, kò yé bọ̀bọ́ yìí. Okay, I Ọmọdé ni think you're bọ̀bọ́ yìí. taking us back. Can I'm you go taking you to? out. So yeah, I'm just pointing. I'm just Yeah, we pinpointing don't to want some to things because in his that's. life. I mean, I know. Sorry for that. So a lot of things ti ṣẹlẹ̀ níbẹ̀rẹ̀ ayé boy tó jẹ́ pé àwọn parent ẹ̀, I believe God will forgive them. That is if God will forgive them. Now, the only person that knows what killed this boy
because I'm a parent and I'm a grandmom. I have children and I have grandchildren. The only thing that killed this boy, it is that girl, the wife. She's the only one that Look we at know. Papariano listening now. It is the wife. She's the number one. This thing I'm telling you, from 100, I'm telling you 90%. That girl called Wumi, she's the only person that can tell the whole world what kills that boy. She knows everything. Let me talk about that nurse you are talking about. That nurse own is just like if you are planning something like plan A, then you have to get yourself to plan B. That lady was just set off to foríkó gbogbo problem tó wà lẹ́yìn. Ọkàn set up ní lọ gba abẹ́rẹ́ fún. Go and give it. He's sick. Because let me tell you, all those guys you see there, they don't go to hospital. I think all of them in that island, or what do we call them? Because I'm sorry, I can't live in that place. No matter how rich I am. I cannot live in your island though. I love mainland. I love Songo. I love Agbado Jaye. I Lekki. love Iyanokwaja, my dear. I can't live in that place. Their water is not even clean. I can't live in that place, my sister. Do you know the reason why? I want to tọ́lọ́pàá bá, if police, like when my daughter and the husband travel to Nigeria for the first time, my daughter was telling me, police were just stopping us. They were stopping. My daughter was like, I'm like, God, because in England, police will not stop you. For what? You are not a criminal. You will even see gun. But in Nigeria, my daughter said, oh, he saw police with gun, with this. She was so frightened. Let me tell you, that place they are living. I'm sorry. Most of you might be living there. I apologize to say this. Criminals are there. We have a lot of criminals, Paparino. So if anything happened there, I'm sorry to say this. And this is really reality, because sometimes when you say the truth is very hard. I pity this MOHBAD. I pity the boy so much. And it bleeds my heart when I just remember his name. So I'm telling you, people that are fighting for MOHBAD case, I really appreciate them. God will bless every one of you for the love you have for this boy. And if the spirit sees the word, really, tó bá jẹ́ pé òkú máa ń rí ayé, I believe MOHBAD will see now. I believe MOHBAD will see more than us. He's a spirit now. No, the body that they kept is nothing. That body cannot do anything. They can't get anything from that body they kept there. They can't get anything. If they want to get anything test, they are going to get it from the father's body. They can't get anything because the days has gone over the body. They won't even do that in England. Yeah, they won't do that. It's only God that can. It's only God that can help What if us the father to is get not the father? judgment. Because the mother said she was a prostitute. Okay, so it's only God, Paparino, it's only God that can judge. And if the spirit is really working, I pray to God that if MOHBAD won this case, if you want people to win this case, MOHBAD will fight for himself. I pray. MOHBAD will enter somebody. MOHBAD will fight for himself. MOHBAD will do it. If it is true that spirit fight for themselves. Because the way, Nigeria, there is a lot of corruption happening. And if you are trying to do it, they just spying you. So people are afraid to speak. People are afraid to do this. About the nurse is just like plan something. I know it might be the injection that complicates issue, because I work in hospital. That injection that they gave can that injection can complicate issue, but that is not really what kills the guy. It's not that. It's not the injection, but only complicate issue. You understand? Because sometimes when you get some injection, or maybe they give you drip, you feel it through your mouth, from your nose to your mouth to your tongue. You can feel it.
You understand? So injection can cause anything. That injection can add to the problem. But already something has happened. So the only person that can answer this question about this guy is Wumi. And tó bá jẹ́ pé lóòótọ́ ni Wumi love boy, why tí Wumi ò jáde kó sòótọ́? Why tí ò jáde kó sòótọ́? Kó sòótọ́ nǹkan tó pa boy, nǹkan tó cause. We are not saying they put something on his neck to do this, to do that. We were not there. People are just saying everything that they see. People are just saying everything that they see. But it is only people that were there that can say, yes, this is exactly what happened. But I think they are afraid to speak. So I just pray that if God touches their heart, I know something good will happen for MOHBAD Israel by God's grace. So guys, you are doing very good. You are doing very, very good, honestly. And God bless you, guys. Nítorí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ká rí àkóbá lórúkọ Ọlọ́run. So èmi gbàdúrà fún gbogbo yín o. Ìmọ́lẹ̀ tí gbogbo yín jà fún, tí gbogbo wa ń jà fún, Ọlọ́run á jẹ́ ká rí justice. Tá a bá dẹ̀ wá lọ rí justice náà, Ọlọ́run á jà fún boy yẹn. Boy yẹn á dìde, á jà fúnra ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Because everybody that doesn't even know this boy, they were like, who is Imole? If you hear the music will touch you. I was in a party one day. I said, please, can you play MOHBAD? Play me. I don't even know this guy. When he was even alive, I've never heard the music. But not until the guy died. And the music came up. Can you see? Even this boy is a spirit on his own. He's an angel on his own. Can you see? Even this boy is a spirit on his own. He's an angel on his own. So I just pray that God will judge. God will do the judgment. So you guys try your best and God will help everyone. Thank you very much. God bless you. And if there is anything I said that you don't like, I'm sorry. I'm sorry. I just think that is what I have in my mind because I'm a parent and I'm a grandmom and it's very painful. We will not lose our child in the name of Jesus. Amen. Amen. Thank you, everybody. Thank you so much. Thank you. Next, is there anybody who wants to say something? Ẹ káàárọ̀ gbogbo ilé, papariano, ẹ káàárọ̀ sà. Everybody. Mo kí everybody o. Happy Good morning, Sunday to papariano. Good morning. Happy Sunday to everyone. Same to you. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Ṣé rí Wùmí number one kò lè wá justice fún Ìmọ́lẹ̀. And the reason tí ó ṣe bá wa jàjà pé ó fẹ́ wá justice fún Ìmọ́lẹ̀ ni wípé ẹni tí dà bá tọwọ́ ẹ̀ bọ̀ kò kì í wá ibi tí dà ti jábọ́. Ó dàbí ìgbà tó sọ pé ìyá ọ̀tá ń jọ́bẹ̀ jù. Wọ́n ní ìyá ọ̀ wọ́n ní ká ń jọ́bẹ̀ jẹ́ ó lóun ò jọ́bẹ̀ tí ò ní yọ̀. Ẹjọ́ báwo ló ṣe mọ̀ pé kò ní yọ̀? That is that. Ó ní ikú tó yẹ kó pa Liam ló pa MOHBAD. Ikú wo ló yẹ kó pa ọmọ 5 months tó wá pa ọmọ 26 years? So definitely kò lè wá justice now. Wọ́n ti mọ nǹkan táwọn fúnra wọn ṣe. Most times tí n bá lọ sí corona tó bá wá tí n bá wò mi ò rí sign of any remorseful kankan lójú ẹ̀ pé kíní yẹn ti ẹ̀ dùn. Ẹ mọ̀ is another thing kò jẹ́ mistake. Okay, accepted pé okay bóyá two fighting ni or anything happen mistakenly just like she was saying níbi ibojì bọ́ yẹn níbi tó ti ń sìn bọ̀ anybody tó bá wo fídíò yẹn dáadáa mẹ́ta ló sọ I'm sorry ló sọ lẹ́ẹ̀mẹ́ta ló sọ I'm sorry. Now ó mọ̀ pé nǹkan tó ṣe ó ti ṣe ẹlẹ́dàá ọmọ yẹn but òun ló pé kò sẹ́nì kankan tó lè mú mi. Gbogbo nǹkan tí mo rí ń bẹ̀ yẹn nìyẹn because if you tẹ bá rí that kind of pride in that mi mọ nǹkan tó wà nínú ọmọ yẹn bóyá ó láwọn even kó kàn tiẹ̀ kó ní godfathers
kó pọ̀ kò lè tó God the Father, the Son and the Holy Spirit táwa ní, because ó ju gbogbo ayé lọ. And torí pé bàbá ò tí ì ṣetán ni, when my God is set to do something, ẹ̀rù gan bá òun fúnra ẹ̀ tó rò pé bóyá pé àṣírí táwọn fi pamọ́ yẹn, ṣebí ṣe kan ni àdúrà ṣe send 3 seconds. Iṣẹ́ kan ní náà Ọlọ́run ò tí ì ṣetán ni. By the time God is through with them, oh my God, gbogbo wọn pátá tó ń sá pìtìpìtì. Mo rí lifestyle ti sá lọ sí South Africa, gbogbo wọn ti lọ káàkiri. Wọ́n rò pé ọmọ yẹn ti kú gbé, kò lè kú gbé. That is one thing tí mo fẹ́ kẹ́ everybody mọ̀. Ìlérí Olúwa ìmọ́lẹ̀ Emmanuel ọmọ Joseph Alọ́ba ọmọ Bọ́sẹ̀ kò ní kú gbé nínú ayé yìí, torí wípé òkùnkùn ṣèkà ni tó lò. Àwọn tó rò pé wọ́n ti dáwọ́ bo ògo ọmọ yẹn pé yes àti rẹ́yìn yẹn, mo mọ̀ pé àwọn gan máa regret, bọ̀ ẹ̀mí mọ̀ pé ikú ilé lọmọ yẹn kú. Wọ́n dẹ̀ ní bí ikú ilé ò pa ni tòde ò lè pa ni, kò possible. Àmọ́ mi Àjọkẹ́, God bless you, good morning ma. Ṣé mi tí mò ń gbé nìbàdàn kí n wá ní láti Ìbàdàn mo fẹ́ mọ ibi tí Mohbad ń sùn sí, tàbí mo fẹ́ mọ nǹkan tó ń ṣe? Definitely ó lè ta ló gba olè ilé láyè. Now ẹ wo ibi tí gbogbo kinní yẹn ti wà. Níjọ́ tọmọ yẹn máa kú, they so much distracted him tó jẹ́ pé wọn ò jẹ́ kó concentrate rárá. Ó dìde, ó bá lọ sórí, ó fò pam, ó ti bẹ́ sínú mọ́tò, ó tẹ̀lé lọ sí show, ó wá bẹ̀rẹ̀ sí ní distract ọmọ yẹn, ó jẹ́ kó wà composed, because number one, lórí CCTV tó wà lórí fóònù ẹ̀, a ti bẹ̀rẹ̀ sí ní monitor so many things. Ó distract ọmọ yẹn láti ilé, ó wá dé, ó fẹ́ jáde nínú ilé, ó wá fi style gbàgbé nǹkan sínú ilé. Wọ́n ní ọmọ yẹn lo carpentry experience ẹ̀, òun ló fi ṣílẹ̀kùn yẹn, tó jálẹ̀kùn yẹn wọlé. Ó jálẹ̀kùn torí pé wọ́n ń kánjú, kò padà repair. Ó pọ̀ ẹ̀ ní pé tóun bá padà dé, òun á wá repair. Ìwọ fò kúrò lé, ó jáde sódà wọn ò ní suspect ẹ, which is Wùmí, ó tẹ̀lé wọn lọ show. Ìgbà tẹ wá ó dé street junction, ó bọ́lẹ̀, ó ló fẹ́ máa lọ sí hotel. Assuming pé wọ́n allow ẹ̀ kó lọ sí. Hello? No, sorry, I'm glad you mentioned that part, Nimoso. That part, in Kofe Bole, Ofe Yore, no Alabaye. Exactly ma. Ó fẹ́ try, kò fẹ́ yọ nínú picture yẹn rárá. But torí wípé kò sí, yes ma, one thing about nǹkan Ọlọ́run, kò sí bẹ́ẹ̀ bá dé ìfimọ́bì kan, arú síta ṣá ni. Kí Wùmí gan lọ sí hòtẹ́ẹ̀lì lọ́jọ́ yẹn, tó bá pa ìmọ́lẹ̀, wọn ò tiẹ̀ lè rí paná. But gbogbo ọgbọ́n tó dá ni pé ìgbà tó ń lọ yẹn, gbogbo ìjà tó ń jà, because wọn náà bá àwọn méjì kan nulẹ̀. Who are those 2 guys tán náà bá nulẹ̀ yẹn? Àwọn méjì wo náà bá nínú ilé lálẹ́ ọjọ́ yẹn? Ṣé torí pé wọ́n ti dọ́gbọ́n jálẹ̀kùn yẹn sílẹ̀ náà ti ráyè wọlé? That is, wọ́n ní Wùmí bẹ̀rẹ̀ sí ní make calls. Mo rántí ní gbogbo ìgbà tó ń bẹ̀rẹ̀ àwọn ọ̀rọ̀ wọ̀nyí, wọn ẹ̀ bá dárúkọ pé spending ó wà nínú mọ́tò yẹn. Until stage kan lórúkọ spending ṣẹ̀ṣẹ̀ jáde pé spending wà nínú mọ́tò tí wọ́n ti ń ja ìjà yẹn. And ìgbà tí spending máa sọ̀rọ̀, because I was there, ẹ kọ́kọ́ rí i pé ó kọ́kọ́ ń pretend lọ ń parọ́, but at the end of the day ó sì tún padà wá sórí àwọn point kan. And what are the points tọmọ ẹ try àti portrait ni pé ó ló sọ pé I'm going to end Mohbad's career. And yes ma, yes sir, ó dẹ̀ end the career yẹn within 48 hours. Though mi ò sọ pé òun ló pa o, but mo sì máa ń sọ kinní kan, nígbà tí popsi wa kú, tí bàbá tèmi kú, wọ́n pe gbogbo àwa ọmọ, wọ́n pè wá dúró báyìí pé kí ló ṣe bàbá yín? That was the question they were asking us. Kí ló ṣe dádì yín? Hospital wo lẹ gbé lọ? Time wo lẹ gbé dé hospital? Nígbà tó kúrò lórí wa, àwọn family bàbá mi tún wá pé ìyá mi. They were now asking my mother, asking her pé okay o, kí ló ṣọkọ ẹ o, kí ló fún jẹ last year, kí ló ṣe? Those are the questions. But why is Wunmi so different from all this? Kí ló dé tí a ò rí ibi tí ẹnìkan tiẹ̀ ti lè dúró kó pe Wunmi pé dúró, ikú wo ló pa ọkọ ẹ̀? Láti day one tí ìlérí Olúwa ti kú, Wunmi ò dúró sí ibì kan sọ pé nǹkan báyìí. Ó wá mú irọ́ kan, kò dẹ̀ sí tí èèyàn bá ti ń parọ́. Just like bọ́kọ mi ṣe máa ń pè, ọkọ mi ní she's a stinking liar. Wunmi is a stinking liar. Òun dẹ̀ ni ò jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ jọra. Tí Wunmi bá lè appear ní station tó pè sí ní jẹrin yẹn, ìjẹta ó ti di jẹrin sí. Tó bá débẹ̀, tó bá béèrè question 5, á jábọ́.
kò sí ni ó máa anchor ara ẹ̀ ni but ibi tí mò ń lọ kọ́ nìyẹn ibi tí mò ń lọ kọ́ ni ibi tí mò ń lọ ni. Mr. Mohun sẹ́rí àṣegbé kan ò sí àṣepamọ́ ló wà láìlì ẹ̀sìn mu nítorí ẹ̀ bóyá ìwà yín náà ẹ mọ̀ pé Mohbad gan náà ikú ẹ̀ especially èmi ikú ẹ̀ dùn èmi gan gidi gan because tí orin ẹ̀ he always give me an inspiration when I hear his song àmọ́ àṣegbé kan ò sí àṣepamọ́ ló wà inshallah ẹ má bẹ́rù yín lọ ẹ má bínú. Yes sir. So ibi tí mò ń wo ibẹ̀ yẹn ni pé Wùmí ò ní ibì kan pàtó tó lè dúró boldly níjọ́ tó ń sọ̀rọ̀ ní court náà wọ́n ń béèrè lọ́wọ́ ẹ pé kí ló pọkọ ẹ oní bàbá ọkọ ẹ ń gbé àlè wálé ṣé ó jọra ni kí ló pa ọkọ ẹ she won't be able to say it purposely because she is the source of the death òun gangan ni orísun ikú tó pa ọmọ yẹn ẹ wá bẹ ṣe ń pe Naira Marley lẹ ń pe Sam Larry bẹ ṣe kúrò lórí Sam Larry ẹ pe Prime Boy ẹ pe air infection ẹ pe this but pàtó nǹkan tó pa ọmọdé up till today doesn't mean pé Wùmí wá lágbára ju ó ga o ìjọba Nàìjíríà ló àwa táwa ń bẹ àti gbà ká mú at times mo máa ń sọ kinní kan ọlọ́pàá ni bàbá mi and bàbá mi máa ń sọ̀rọ̀ kan fún wa nígbà tó wà láyé pé ó ní don't be too close to the police ó ní and don't be far away from them ó ní because ọmọ burúkú tí wọ́n máa ń lọ́jọ́ wọn mo dẹ̀ mọ̀ pé ìdí tó fi gbàbọ̀dé lórí gbogbo ọ̀rọ̀ ẹ̀ kò ju wípé wọn ò tí ì rí ikú ọmọ ni mo dẹ̀ mo fi àkókò yìí mo fi ń sọ torí pé ìpè tó wà lórí mi tó wà lórí ọkọ mi tó wà lórí bàbá Adébóyè tó ọ̀dẹ́ ni wa òun ni mo fi gbàdúrà gbogbo ẹni tó pa ọmọ yẹn tó mọ̀ nípa kú ẹ̀ tí ògo bá ti jẹ́ ti Ọlọ́run before March ending àjálù aburú níbikíbi tí gbogbo yín bá wà lórí ìyá o lórí anybody tó bá mọ̀ nípa kú ọmọ yẹn àjálù bí a máa bẹ̀rẹ̀ sí ní jálù yìí ìyí tó bá máa ṣàìsàn ìtarọ̀ lápá ìtarọ̀ lẹ́sẹ̀ níta burú gbogbo máa ṣẹlẹ̀ sí pátá ó máa ṣẹlẹ̀ sí until tọmọ yẹn bá gba justice because kókò jẹ́ pé kókò tẹ̀ wá jẹ́ pé ẹ̀ tí ẹ̀rú gbogbo ìyà tẹ́ ẹ̀ bá ti ẹ̀rú gbogbo ìyà tí ọmọdé jẹ láyé kẹ́ ẹ̀ rò pé ọmọdé ó forí kiri kóló akiri kóló lọ́kọ́ tó jẹun ó gun wọ́n ní àpàpá wọ́n ní àwọn upstairs tó ga wọ̀nyẹn wọ́n ní bọ̀bọ́ ẹ̀ máa wà lókè kò jábọ́ kò kú ó ṣe gbogbo wàhálà yẹn ó ṣe everything now àti ẹ̀gbọ́n pé ẹ tún ti wá pa accepted kí lẹ kan lọ́rùn sínú pósí fún doesn't mean pé ẹ wà athlete to that extent mo tún wo fídíò mi tán ti kọ́ bọ́ yẹn lọ́rùn lánàá omijé tún dà lójú mi pé ṣé àwọn kan dájú tó bá ṣe dájú nínú ayé Wùmí are you telling me you were not there nígbà tó ń gbé bọ̀bọ̀ ẹ̀ because nígbà tó fẹ́ ṣí mo ń gbọ́ etí mi báyìí ni mo fi ń gbọ́ tó sọ pé ẹ má ṣí tí Perkins fífa gidi ṣí pósí yẹn so definitely ó mọ̀ wípé wọ́n kọ́ bọ̀bọ̀ yẹn lọ́rùn sínú pósí ni ó dẹ̀ lọ sí kó kàn tí ẹ gbàgbé gbogbo pé kínní ṣé kò pa ẹlẹ́rìí lọ́jọ́ kan rí Wùmí ṣe dọ̀tí mi pé lè rí Olúwa ọ̀pá ẹlẹ́rìí rí bó ìjọ́jú èmi ò wá láti bú ẹ Wùmí bọ̀ mo fẹ́ kó mọ̀ pé kínní kan mo fẹ́ kó mọ̀ kínní kan kí ni mo dẹ̀ fẹ́ kó mọ̀ lọ́jọ́ tí ẹnìkan lọ́jọ́ tí ẹnìkan tí bọ̀bọ̀ yìí cultist ó gbé Liam dání ó wá ní MOHBAD Junior cultist no ó ní his name is Light now ó tún tẹ̀síwájú nù the weekend ó ní let me show you where the light is how we do things how we party ó ti ṣe mọ̀ pé Light ló pe Liam ó ti pe Liam ní Light náà ìgbà tó wá fẹ́ ṣe weekend níbi tó ti fẹ́ sọ̀rọ̀ Light yẹn ó ní let me show you where the light is how we do things ó ní Marita be like Maria àgùntọ́nu Joseph a máa bí Jésù Marita be like Maria a máa ṣe bó ṣe wù wọn kò ní ṣéṣu you know feel like ṣá about the past ṣá ṣe mọ̀ ẹ ti mọ̀ pé bọ̀bọ̀ ẹ ó ti yànnàná gbogbo kinní yẹn sílẹ̀ ok Wùmí ó gbé Liam dání Mohbad jókòó ó ní sí fine boy Mohbad béèrè lọ́wọ́ ẹ pé can you tell me the truth about the fine boy ẹ wá níwọ̀n nípa ìlérí Olúwa èmi mọ̀ pé ẹ ti pa àbí ẹ ti mú ìnà àbí lójú tí bọ̀ ẹ jẹ pásá Ọlọ́run ọba tó ṣèrè bọ́ mi
tó ṣèrìbọmi omi pupa tó ṣe fún Fáráò àti ìdílé ẹ̀, ọlọ́run tó fi kọ́ àkọ́bí tó fi bẹ̀ wọ́n wò nílẹ̀ Egypt torí ọmọ Ísírẹ́lì, torí pé ẹ pa ìlérí Olúwa, ọlọ́run á fi kọ́ àkọ́bí, á fi bẹ̀ gbogbo ìdílé yẹn pátá wò tó gbẹ̀mí lẹ́nu ọmọ yẹn, tẹ́ ẹ dá ọmọ yẹn lóró. Torí mò ń wo stage tí ọmọ yẹn wà ní moment tí ọmọ yẹn fẹ́ kú, tó ti ń lù ú, tó ti ń ṣe gbogbo ẹ̀, tó ti ṣe, tó ti kọ lọ́rùn, á wá jókòó, á wá bẹ̀ sí ní dúró pé ìyá mi ò dẹ̀ lè yọjú, bàbá mi ò dẹ̀ máa bọ̀, nínú gbogbo ìrora tó wà yà á máa rò pé kíkiní kankan tiẹ̀ gbé yá mi dé, kíkiní kankan gbé bàbá mi dé. Àfọ̀m díẹ̀ bọ̀bọ́ ẹ̀ dákẹ́, ó dẹ̀ kú, ẹ̀dẹ̀ wá wò ó nílẹ̀lẹ̀, ẹ̀dẹ̀ wò ó títí ó wá tún béèrè lọ yí pé òkè ikú wo ló pa, ẹ wá fi owó ẹ̀ tún fi ń kọjú ìjà tí gbogbo yín pátá, tẹ́ fi owó ọmọ yẹn tẹ́ fi kọjú ìjà tí Dàrósà ń ṣe, ó bẹ́ẹ̀ géèjì, ẹ wo millions tó ná, iṣẹ́ wo ló ń ṣe pẹ̀lú ọwọ́ ẹ̀kúduru bí ọwọ́ àwọn àkóbá àlàbà bíi àǹlà yẹn, ó wá ń waste owó ọmọ yẹn. Ọlọ́run á dá fún every one of you tẹ́ mọ́ ń pa kú ọmọ yẹn. I rest my case here. Ọlọ́run máa gba justice fún wa, gbogbo ẹni tó dẹ̀ pa kò ní lọ láìsí. God bless you, papariano, you are doing wonderful. Mommy. Hello, papariano. Jọ̀ọ́ bàbá mi. Kíní kan dùn mí, mo dẹ̀ máa sáré sọ fún yín. Màá dẹ̀ bẹ̀ yín tẹ́ bá lè ṣe favour yìí. Ṣé rí Èkìtì ní bàbá Mohbad? Mo wà surprise pé bàbá Mohbad jẹ́ Èkìtì from Èkìtì state. Bàbá Mohbad wọ ọmọ Èkìtì rárá. Ẹ sọ fún bàbá Mohbad ẹni tó bá mọ nọ́mbà ẹ̀. Ẹ sọ fún ẹni pé tó bá mọ̀ pé lóòótọ́ àti lódodo, torí gbogbo àtà ń sọ̀rọ̀ yìí, ó ní lítù tá a lè ṣe o. Tó bá mọ̀ pé lóòótọ́ àti lódodo ni kú ọmọ ẹ̀ dùn, ẹ ló mọ nǹkan tó yẹ kó ṣe. I repeat myself. Ẹ sọ fún bàbá Mohbad wípé tó bá yẹ pé lóòótọ́ àti ní òdodo, number 1, ni ikú ọmọ ẹ̀ dùn. Number 2, tó yẹ pé lóòótọ́ àti ní òdodo ni Mohbad ló bá ṣe carpenter work tí wọ́n jìjọ lo chisel, saw, hammer tí wọ́n jìjọ lò. Ẹni bàbá Mohbad mọ nǹkan tó máa ṣe. Ẹni tó bá ní nọ́mbà ẹ̀, nǹkan tí mo sọ fún yín. What are you implying though? But Bikini, are My you sister, saying? I'm not gonna talk. It's not. No. The reason I'm saying that is if you're implying that Simpe color Shogun and all that, I mean, Oh, I'm just Jesus saying. Christ. Just Because tell the man. Listen, sis. Tell the man. Ṣé ẹ mọ mọ́ǹtì tá a ti ń fa kínní ìṣá tí ẹ work. So that's why we're saying. Ṣé bàbá Mohbad sọ pé èèyàn kan sọ nǹkan kan fóun. Bàbá Mohbad sọ nínú ọ̀rọ̀. The first to tell him, ṣóun ò lè sọ nǹkan bí eléyìí ni, ṣóun ò lè lọ ṣe nǹkan báyìí ni. Ẹ wo tí Mohbad bá ṣe ẹni sùúrù my brother, tí bàbá Mohbad bá ṣe nǹkan tán ni kò ṣe yẹn, gbogbo ìjà tá à ń jayà ní ìjà mọ́ àṣírí tí máa tú ẹ̀yin fúnra ilẹ̀ máa fetí máa gbọ́ ogun máa jà ilé máa gbọ́ wàhálà máa ṣẹlẹ̀. But if you're talking about color, I mean, because wọ́n ti gbẹ̀yìn ẹni sùúrù ṣe rí ibi tí tèèyàn kan parí tí tèèyàn kan ti bẹ̀rẹ̀. Bàbá Mohbad òwúwa Èkìtì. But he's a Christian now. No, ẹ pẹ̀lẹ́ Christian náà ni ẹ jẹ́ ká máa jà lọ. No, I'm sorry. If the I guy am a is Christian. I go to Mountain of Family Ministry. I know. Oh my penny. No, I mean, I'm a Christian too, and I won't suggest something like that because you have to. I am a Christian too, and I'm Yoruba. I will suggest that. I will advise him. No, me, I won't suggest that because it's I will advise him. Yes, sir. Ìbílẹ̀ lójú, ìbílẹ̀ lágbára. Ibi tá wà lé Mr. Yaba, I swear with Almighty God, you have a point with what you said. And then àwọn people tẹ́ ẹ̀ bá jà wọ́n ní lágbára jù yín lọ. Ibi tí wọ́n parí sí, ibi tí wọ́n parí sí ìfọwọ́ kan ti bẹ̀rẹ̀. Bàbá Mohbad mọ nǹkan tó yẹ kó ṣe, but he did not do it. Ẹgbàgbé bó ṣe ń lọ. Àṣírí máa tó tú. Kéèsì ó fọ́nì gan, tàbá wọn láti. They just point the guy career. The fact that we're all here and still talking about this, to me, yes, this boy spirit is strong and he will get justice. So, I mean, the fact that we're here supporting him and still here. Papariano. Yeah. Mo gbọ́ tó sọ wọn kankan ní àárọ̀ yìí tẹ́lẹ̀.
nípa pé ó lè má délé ó lè má ṣe kínní and ọlọ́pàá ló bà kéèsì yìí jẹ́ fún wa to me o ẹ jẹ́ ká wò látẹ̀yìn ẹ jẹ́ ká wò lọ sẹ́yìn kí ló ṣẹlẹ̀ láti ilẹ̀ báwo ló ṣe tíìkì wa báwo la ṣe wá tíìkì pé òkè o ìyàwó ni o àwọn pípù yìí tó wà nílé gbogbo kéèsì tó wà ní kóòtù nsìn àbí tó wà ní kòrónà gbogbo statement tó wọn everybody ti sọ gbogbo ẹ lọ́wọ́ CTC kò sẹ́ni tó sọ anything contrary kò sẹ́ni tó tiẹ̀ sọ nǹkan tí ẹ pé ó lè fi mú justice wá fún kínní àfi tọ́lọ́pàá bá ṣiṣẹ́ pé wọ́n ṣe investigation gbogbo nǹkan tó ń sọ wọ́n kàn ń ṣe rádaràda a dẹ̀ mọ̀ pé gbogbo wọn pípù yìí gbogbo story táwa ń sọ lénìí most of it àwọn èèyàn kan gbé jáde pé spending ló sọ fún wọn láti inú ẹ̀wọ̀n and they need spending ṣì máa sọ pé ẹni tó bá ní rìkọ́dì yẹn kò gbé jáde. The same bossman claim he has recording kò gbé jáde dé. I'm not even talking about bossman now kò ṣe bossman nìkan ló lọ sí ilẹ̀ gbogbo wọn tó lọ gbà wọ́n lẹ̀ ń gbà yẹn. ẹnu bó wà lára wọn náà so ó yẹ kí òun náà gbé jáde. This case ẹ jẹ́ ká rò nǹkan kan bọ̀bọ̀ yìí a month 3 months before kò tó kú ó kọ petition o àwọn videos kan mi ò kò ṣe pé mo try láti dà láti kankan ẹ jẹ́ ká rò kàn wá positive kó tó kú a rí pé bí ó lọ ṣò àbí lọ ṣe nǹkan kan a rí pé ó máa ń na bọ̀bọ̀ yìí ẹgẹ́ tí kan tí mo mí àrínú fídíò pé wọ́n na bọ̀bọ̀ yìí èmi ò sọ pé ìyàwó ẹ̀ wà innocent o mi ò sọ pé ìyàwó ẹ̀ bí a kò bá wọn Samilare ṣe o but this particular case there is something in me ọrùn bọ̀bọ̀ yẹn kàn ẹ jẹ́ a má gbàgbé o ọkọ àti ìyàwó tó bá ń jà àti kọ́rùn nígbà èèyàn náyàn pọ̀ èèyàn kan kò lè jẹ́ èèyàn kan àbí méjì bíi pé wọ́n gbẹ́ni yẹn ni ṣé ẹ̀ ń gẹ́ẹ̀tì kan tí mò ń sọ ṣá ipe bíi pé wọ́n bọ́ńdù ẹ̀ wọ́n gbé bí ọ̀jù àtọwọ́ṣe anything till date Ìkòròdú wípé ìyàwó ẹ̀ gan lọ sí Ìkòròdú ṣò yẹn nígbà gbọ́mọ lọ kò sẹ́ni tó mọ̀ a rí fídíò MOHBAD náà ààrẹ ọmọ lọ́wọ́ ẹ̀ prime boy nìkan la rí nu background fídíò ẹ̀ ní Ìkòròdú jọ yẹn báwo la ṣe mọ̀ pé gbogbo ohun tó claim pé wọ́n wà Ìkòròdú yẹn wọ́n wà bẹ̀ tí kò ṣe pálábá ìdán claim àǹtẹ bá ń wo body language nínú kéèsì yìí ẹ máa rí pé ìkọ̀kọ̀ wà pa settlement even reaction ìyá MOHBAD. A máa ní pé there is something wrong èmi kò máa gba àwọn èèyàn wá láàyè ní pé ká wà open minded ní pé ká kàn máa aláti pọ̀lọ́pàá ní pé kó ṣiṣẹ́ wọn aláti everybody gbọ́dọ̀ pọ̀wọ́pọ̀ ní pé òkè o kí ló pa bọ̀bọ̀ yìí ẹ jẹ́ a má tanra wa o ibi tó dé yìí kò sẹ́ni tó máa fẹ́ change statement o ọlọ́pàá ló máa investigate o ló máa lè rọrùn ráfún nǹkan tó ṣẹlẹ̀ because tó bá change statement náà inú ẹ̀wọ̀n lọ. So ó pè wọ́n. You are very right. Ó pè wọ́n. You are very right. Ọdún olórí nǹkan tó ti sọ. So gbogbo wọn máa maintain nǹkan tó ti sọ lẹ́nu yẹn. Wọ́n máa maintain ṣáà máa change ní tẹ́ bá. Because the police have been bribed. Video papariano please I would like to ask one question today. Video tí a rí tí Samilare ti sọ pé wọ́n ti settle wọn ṣé anybody ti prove ẹ pé fake ni video yẹn? There's something wrong with this case. Ta ló release video yẹn gan? Ta ló release ẹ? We don't know. Àwọn fúnra wọn náà ṣe fídíò àwọn fúnra wọn náà release gbogbo nǹkan tẹ́ ń rí yẹn. It's from their phone. Yes ma ṣé kì í ṣe script náà tún kà fún wa bẹ́ẹ̀ ayaba ṣe rò pé kì í ṣe part of their script ni wọ́n yẹn.
that tẹ is bá what kò ń rántí ṣe pé nínú script mọ́ fídíò ara yẹn wọn náà ara wọn ni kò yé wọn wọn mọ̀ kó máa end bẹ́ẹ̀ yẹn wọ́n kàn ń gbé síta ni Yeah. ẹ̀pọ̀ àwọn pípì yẹn mú gbó wọn ẹ ya wò wèrè gan Yep. ẹ wò Wọ́n mọ̀ ẹ kó wò máa dé gbogbo bẹ̀yẹ all station ẹ wò ọkọ̀ wọn fi mọ̀ kó máa ṣe dé ẹ wò stage yẹn sísọ ti bẹ́ẹ̀rì ẹ̀ ẹ má bínú wọ́n fi ṣe ẹ má bínú wá ìgbà tí ẹ mọ skills ìgbà táwọn EFCC lọ sílẹ̀ tó lọ jálé ẹ̀ estate wọ́n máa ń ní centralized CCTV ó lè má wà nílé ó máa wà ń ta ẹ get kí ló wá ń ṣẹlẹ̀ tí ó yẹ pé Yomi Fabiyi ló ń wá CCTV kiri kò ṣe bí ìlú wa ò tí bàjẹ́ tó yẹn o tí gbogbo wa bá kọ̀ láti papọ̀ nípa àwọn wá justice ẹ jọ ẹ jẹ́ àfi pé àwọn tó ń bú ara wọn gan wọn ò fẹ́ justice ni because tí ẹ bá wá justice way forward lèyẹn máa wá àwọn opposition náà bí àwọn tí Wùmí náà tọ́wọ́ pé bí àwọn náírà ni wọ́n sáàmì ni kọ́wọn náà kọ́ fèsì tiwọn àwa yìí náà nǹkan tẹ bá wá ìjọ tí àṣírí bá máa tú àṣìṣe tó bá pa bó jẹ́ ìyàwó kan ló pa tó jẹ́ pé èèyàn kan ló pa aṣàṣàn pa ẹ̀mí kọ ẹni yìí ni ẹjọ́ torí ọlọ́run má yẹ kẹ́wọ̀n mi pọ̀ ẹ get that is the only solution o because gbogbo nǹkan tó wà ní court ẹjọ́ placenta lọ́nà ò ń bẹ̀ gbogbo ẹjọ́ DNA kìíní àbí o bàbá gbálẹ̀ wálé ló wá ń rò ṣé nǹkan tó béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn. ẹ lọ wo statement gbogbo family ìyá bàbá ọmọ gbogbo wọn èwo ló sọ̀rọ̀ nípa nǹkan tó yẹ pé ó lè tiẹ̀ fi mú nǹkan tó fi máa mọ̀ pé ọ̀bọ yìí kú wọn ò sọ̀rọ̀ pé ó kú níbẹ̀. bàbá tiẹ̀ sọ̀rọ̀ bàbá lòun rí dúfè tó kún fún ẹ̀jẹ̀ bàbá sọ̀rọ̀ ó lòun rí dúfè tó kún fún ẹ̀jẹ̀. ẹni sùúrù ó kú fẹ́ dé ta ló ẹ gẹ́ẹ̀tì nǹkan tí mò ń sọ ni nǹkan tó wà ní corona inquest sí kò sí nǹkan tó máa sọ pé wọ́n pa ọ̀bọ yìí nígbà and against ọlọ́pàá la fi ń ṣiṣẹ́ gbogbo ariwo tá à ń pa against ọlọ́pàá ni against the government against everything bọ̀bọ́ kan wà nínú malians record ẹ lọ wo oyin tó kọ baby a month before Mohbad kú àbí 2 months ó threatening ẹ̀ náà nípa wọn máa pa pẹ̀lú lọ́ọ̀yà pẹ̀lú everything wípé ó bá ìtẹ̀jú ẹ lọ wo sí black ẹ lọ wo náà kí gbogbo aparapọ̀ ká wá nǹkan tó máa kó ṣe pé kéèyàn gbogbo story tó ń sọ yìí gbogbo àwọn tó ń sọ ẹ lọ wo ibi tó wà most of them associate record label ni wọn kò sí èyí tó kàn wá pẹ̀lú pé ọmọ kan ló aṣẹ́wó ní àbí kíní ọmọ tó kú la fẹ́ wá kí ló pa á ni. àbí o sista Yẹmí ó ní apá èmi lápá ara ń kan mí ó ti pẹ́ tí. àbúrò sọ̀rọ̀ àbúrò ìjọ tó pa bọ̀bọ́ yẹn lọ wo fídíò yẹn máa wọ pé èèyàn kan wà bẹ́ẹ̀ tó sọ pé ó yá ẹ dúró bẹ̀ yẹn ẹ lọ wo fídíò tí ìjọ tó announce yẹn fíyàn lè máa rẹ́rìn gbogbo àwọn tó ṣe kinní wọn nọ́ọ̀sì tọ̀sán gbógun lábẹ́rẹ́ ó kú ṣèbóun ní ẹ̀rọ kọ́kọ́ wá sí corona inquest. so ẹ jọ torí ọjọ́ exactly I don't even understand why pé nọ́ọ̀sì yẹn lẹ́ẹ̀kọ́kọ́ wá I don't know why. Mr. Koko there is no nurse. òun náà ni there is no nurse at all kò sí nurse rárá. nǹkan kan náà lájọ sọ òun lè kọ́kọ́ wá ṣe òun lè kọ́kọ́ pè. yes ma a ti ń lọ sí corona kì í ṣe mẹ́wàá tó ti ń invite nurse kò yọjú ṣé ó ju kọ́ọ̀tì lọ ni tí o bá ń ṣe pé bóyá wọ́n ti ṣàwúrúdo ìjọ tó yí toxicologist yẹn wá tí kí lorúkọ ẹ̀ Sanchitu tó bẹ̀rẹ̀ sí ní question ẹ̀ ó tó stage kan judge yẹn ní láti máa pariwo mọ́ pé ó ń pariwo jù wípé bóyá ń béèrè question yẹn pé ó ń rush toxicologist yẹn. ṣe mọ̀ pé mo gbọ́ lórí kí ló kọ MOHBAD tó máa ń ṣe kọ́ọ̀tì Noble Zaria láàárọ̀ yìí wọ́n play show kan tí gbùrẹ́ ti sọ pé wọ́n lọ wo bọ́dì Mohbad kò sí àpá lọ́wọ́ Mohbad tẹ́ bá dẹ̀ wo Mohbad inú pósí kò sí ẹ̀jẹ̀ ibi orí ló ti wá o ọrùn bọ̀bọ́ yìí kán ni o. ìgbà tí toxicologist yẹn mo fowó àtọmọdé lẹ́nu ẹ̀sẹ̀ ìgbà tí toxicologist yẹn ṣe everything Moses wá dìde nínú court
Moses wá dìde pé òun fẹ́ béèrè question lọ́wọ́ adájọ́ wà láwọ̀ ẹ̀ pé kó béèrè question tí Moses béèrè is all about head. Ó wá ń béèrè lọ́wọ́ toxicologist yẹn pé láti orí Mohbad pé is there any wound? Ó ní no. Ẹ ti mọ̀ pé tẹ bá rí màá yẹn mọ̀ pé kò sí wound kankan níbi orí ẹ̀. Òun yẹn wá ń béèrè pé ọrùn ńkọ́? Ó ní kò sí wound. Moses ṣáà make sure pé ó face ibi orí yẹn because toxicologist yẹn ò tiẹ̀ sọ nǹkan kan wá bí orí àtọrùn. Moses wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ọrùn tán kàn yẹn òkè tó bá tiẹ̀ rí nǹkan kan wà á ṣàdẹ̀ rí i pé wọ́n kán ọrùn yẹn. Ó ní wọn ò wo bẹ̀ wọ̀n yẹn rárá. Ẹ ti mọ̀ pé. So nǹkan kan ṣẹlẹ̀ nìyẹn. Exactly. Nǹkan kan God ṣẹlẹ̀. bless you, sir. Ẹ wò ìgbà tí bọ̀bọ̀ yìí kú Lagos State Government police PPRO ṣe ló jáde òun ti pé kínní government sọ pé wọn mọ orí kọ́ lọ wípé wọn mọ Samilari wọn mọ kínní same thing everywhere. Ṣé àwọn nìkan ló ní problem pẹ̀lú ni? Ẹ jẹ́ ká open mind wa because Nàìjíríà bó ṣe máa ń ṣe ẹ ṣáà rí ẹjọ́ fast ẹ wo ibi tó gbé sí bó ṣe máa ń ṣe nìyẹn o. Ẹjọ́ torí Ọlọ́run ẹ jẹ́ open mind wa mi ò sọ pé kẹ́ má bá ẹ̀ṣẹ̀ anybody kí gbogbo wa parapọ̀ bó jẹ́ protest ni bó jẹ́ kínní ni ìyẹn ló lè add the pressure sórí kínní. A ní plan yẹn àti ní plan fún yẹn lọ́ọ̀lì 14. Yọ̀mí Fábíyì ṣe é ṣe àwọn program tí Yọ̀mí Fábíyì ṣe tó ń ṣe gbogbo ẹ̀yẹ òun gan ló èmi lè má wà 100% behind him but some of those things that he's trying to do to ma create awareness ló lè lead sí kíní o. Some of those things and he's really trying. Ẹ jẹ́ ká wà positive ká dẹ̀ wà open minded lórí kéèsì àkọlù sọ pé èèyàn kan ló pààyàn àǹtí tó bá prove ẹ̀ Okay, good. Wọ́n náà ti change ẹ̀ sí 27th o. Wọ́n ti change rally program ta ní fún 14 yẹn wọ́n ti change ẹ̀ sí 27th. Ẹ jẹ́ àwọn èèyàn ẹ jẹ́ a jáde ẹ jẹ́ a lọ àkọlù máa wá bí máa sọ̀rọ̀ everyday ẹ jẹ́ a jáde ẹ jẹ́ a lọ ká jáde ká há the pressure sórí government láti do the right thing. Ẹ jọ kò ṣe pé ká kọ̀ wá bí ká sọ pé èèyàn kan ló pààyàn ẹ jẹ́ a jáde kọ́lọ́pàá ṣe kínní. CCTV ó wà mi ò sọ tinú ilé Mohbad o but CCTV ní àdúgbò yẹn ó wà ìgbà tí scales tọ́wọ́n EFCC wá bọ̀ sílẹ̀ CCTV estate ẹ̀ ló gbé CCTV wà náà ṣùgbọ́n máa rí ta náà. Then ẹ má jẹ́ ká gbàgbé nípa petition tọmọ yẹn kọ petition pé wọ́n sọ pé wọ́n máa wá pa òun ní 3 months time wọ́n dẹ̀ padà pákó tó 3 months yẹn. Wọ́n kọ lórin wọ́n kọ nínú orin wọ́n kọ nínú orin wọ́n kọ sórin wípé ìwọ àti lọ́ọ̀yà wípé ìwọ àti wípé o bite finger tó fìdí ẹ̀ ó kọ lórin náà. Ẹ wo sí black ẹ gọ́gùn sí black. Mo mọ orin tẹ́ ń sọ mo mọ náà sí black òun ti sá lọ náà. Yes. Ó ti sá kúrò Nàìjíríà náà. Ẹ jẹ́ parọ́ kan fún yín lè níyì o gbogbo wọn ìyá tó wà ní UK tó máa ń kọ́ wá sọ̀rọ̀ yẹn èmi inú wọn bébè ọ̀rẹ́ màmá ọ̀rẹ́ kìíní ni wọ́n o because tẹ́jọ́ bá káyàn lára téèyàn bá wà nǹkan tó bá jẹ́ pé open mind la fi ń wa ẹ ní máa múyàn lọ́ta náà ẹ ní máa búyàn kiri náà ẹ jẹ́ àmà sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà náà justice la wá mí báyìí kí là ń gbójú yàn sójú kinní fún. Ẹ káàárọ̀ Mr. Ese. Ẹ káàárọ̀ Ẹ káàárọ̀ everybody. Ẹ káàárọ̀ Mr. Rotimi. Ní tòótọ́ ọlọ́pàá ní lọ́wọ́ sí justice tá a ti rí lónìí but àmọ́ family yìí are the number one cause of why we are still here. The entire family of Mohbad. Àwọn gangan ni ò fẹ́ justice ọmọ yìí láti bẹ̀rẹ̀. Ìgbà tí bàbá lọ bá Oríyọmí, the first thing tí Oríyọmí Hamzat notice ni pé
this family is not together. Interest oníkanukú yín ọ̀tọ̀ọ̀tọ̀. Bàbá fún ara ìfẹ́nu ẹ̀ sọ pé wọ́n ṣe meeting lẹ́yìn òun. Wọ́n pe bàbá alongside that meeting after Mohbad died. Now, tẹ́ ẹ bá rí movement Múyìwá kò jẹni tó ń wá justice fún Mohbad. The same Múyìwá dẹ̀ ni power of Anthony wà lọ́wọ́ ẹ̀. But when we speak, wọ́n máa rò bóyá àwa kàn hate wọn ni. But ibi tí ọ̀rọ̀ wà gangan nìdí family. Àwọn tó ń lọ court ẹ mọ how difficult it was fún àdúrà àti kọ́kọ́ sọ ọ̀rọ̀. The first day tó yẹ kádùrà sọ̀rọ̀, ìgbẹ́ ń gbọ̀n ebi ń pa àdúrà ní ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀. Àwa ni ìyá ẹ̀ ni ò jẹ́ kó sọ̀rọ̀. Ìyá ẹ̀ ni Mr. Rotimi, ìyá ẹ̀ ni. the same thing ni mọ́mì is the part of the family. Ẹ wá ní kí ọlọ́pàá ṣe kíni. Nígbà tí àwọn tó ní ọ̀rọ̀ kó yẹ No, kó now, but sọ̀rọ̀ tẹ́ kọ́ ọlọ́pàá wà involve nǹkan ẹni pé ẹ wá ní kọ́ ọlọ́pàá ṣe kí ni. yes, na that's the same thing na ìyá. Okay, bye. Ẹja sọ pé ọlọ́pàá wà involve. I'm coming, sir. Ẹja sọ pé ọlọ́pàá wà involve. I love that. But the moment tí ọlọ́pàá bá ti rí confessional statement, apá ọlọ́pàá máa jábọ́. Timothy Adégòkè ò bá má rí justice. Àfìgbà tí lady yẹn ṣẹ̀ wá jẹ́wọ́ at a time ọlọ́pàá ń sọ fún àwọn èèyàn pé environmental ló lọ ju òkú yẹn sí orí àtàn. That was another news ibi tó ti distract àwọn èèyàn ní. Oríyọmí said no, aṣọ tó rí lára ọmọ yìí bedsheet hotel ni. Ọ̀tí tí receptionist kan nínú hotel yẹn tó ń san 200,000 fún monthly, ọ̀tí tó wá jẹ́wọ́ confessional statement lójú adájọ́ wípé bí kan ẹ̀dẹ̀ ṣe rí lélẹ́yìí CCTV wà ní hòtẹ́ẹ̀lì o, wọ́n ti yọ gbogbo CCTV hòtẹ́ẹ̀lì wọ́n ti yọ lọ. Ẹja wá ṣọ́ọ̀kì náà ọjọ́ tàdúrà sọ pé ìgbọ̀ngbà òun yẹn first time orí ń fọ́ òun ká sọ pé àdúrà open up nǹkan tó wá ṣẹlẹ̀ nínú ilé kí lọ́lọ́pàá máa ṣe ìyá. Ẹ ti understand? Àwọn family yìí ni the root cause of why Mohbad is still where he is today. Àwọn gangan ni ò fẹ́ justice Mohbad. No, now, because Tadura bá ń bẹ̀rù nǹkan, you can't stand alone now. I mean, the wife nǹkan tó wà ń bẹ̀. I mean, we can blame the family, but. Ká wá blame ìyàwó lóòótọ́, mi ò exonerate ìyàwó. According to news táwa gbọ́ lọ́wọ́ bá ìyàwó gangan ló ṣekú pa. Until she's proven that pé òun kọ́. The 10-minute video is no more 3 seconds na the 10-minute video tó wà níta lọ́wọ́lọ́wọ́ yìí. Ìkan tó kọ sínú ẹ̀ wípé bí ìyàwó ṣe ti ọkọ ń bọ́lẹ̀ látòrí staircase. Ọ̀tí tí ìyàwó fúnra ẹ̀ bá wẹ ara ẹ̀ mọ́ lórí eléyìí. Gbogbo story nurse kò sí nǹkan kan bẹ́ẹ̀. Gbogbo story prime boy kò sí nǹkan kan bẹ́ẹ̀. Eléyìí táwa dìmú lọ́wọ́ ẹ̀ ni pé 10-minute video yẹn la fẹ́ kọ́lọ́pàá ṣiṣẹ́ lé lórí. Torí ọ̀rọ̀ wà nú ẹ̀ pé bí ìyàwó ṣe ti ọkọ ẹ̀ bọ́lẹ̀ láti staircase lélẹ̀. So ìyàwó ń tiẹ̀ kò lè mọ́. Torí tó yẹ pé ẹni tọ́wọ́ ẹ̀ mọ́ ni a ti gbé àwọn tó àdúrà àti Dàmọ́lá àti sùn wọn lọ sí court. But nígbà tí ìyàwó fúnra rẹ̀ tó yẹ pé òun ló ṣe nǹkan tẹ́yìn family yòókù wá ń cover ìyàwó. Ká wá sọ pé ìyàwó ló ṣe lóòótọ́. Àdúrà tó jábúrò tó wà nílé wá jáde wá ó wá sọ pé bí brother mi ṣe kú pé ọ̀rọ̀ àdúrà wà straight forward. Ó ní tẹ́bọ̀ bá sọ pé orí Mohbad after 12. Ó lẹ́nìyẹn parọ́ lọ́jọ́ Monday. Okay, kí ló dé tó continue kó sọ gbogbo story tó ṣẹlẹ̀ fún wa nínú ilé? Body language show pé ó ló lọ fún Mohbad ní fóònù ẹ̀. Fóònù tó lọ kó fún Mohbad wọ́n níta ló gba fóònù lọ́wọ́ ẹ̀. Ṣé àdúrà ò mọ ọwọ́ ọkùnrin àti ọwọ́ obìnrin yàtọ̀? My people. No, ó ṣòun pé bóyá
in the sense that there are other people that came to help them with the arrangement of what should happen, and maybe Yes, now. protect. Nǹkan kan ṣẹlẹ̀ nínú ẹ jẹ́ kí n bíìlì tí sọ̀rọ̀ ẹ kan fún wọn. ṣe Mr. Rotimi ibi tí ẹ ti máa mọ̀ pé àdúrà fẹ́ sọ̀rọ̀ ìyá ẹ̀ ní problem ẹ̀ the last court ta lọ which was ṣé court ta ṣá lọ last Dàmọ́lá àti àdúrà so bẹ́ẹ̀mi ṣe wọlé ìyá Mohbad jókòó àdúrà jókòó tì èmi náà jókòó kò pẹ́ tí mo wọlé wọ́n ní kó lọ pè ìyá àdúrà wá ìyẹn ìyá Mohbad ẹnìkan wọlé wá sọ̀rọ̀ sí ìyá Mohbad létí pé bí ìyá Mohbad ṣe fẹ́ dìde ó wá sọ fàdúrà má bẹ́ẹ̀ ní kọ́kọ́ rojọ́ mo mọ̀ pé mi ló ń rìn fásitì tó mọ̀ mí dáadáa pé ó ti máa ń rí mi dáadáa má bẹ́ẹ̀ ní kọ́kọ́ rojọ́ ń bí o má bẹ́ẹ̀ ní kọ́kọ́ rojọ́ o má kó bá mi jọ Ọlọ́run ní kó bá ẹ o má kó bá ó tún fẹ́ lọ ó tún padà èmi àti Mr. Taiwo la jókòó tí Mr. Taiwo bá wà níbí kó máa gbọ́ ó tún padà wá again Ọlọ́run ní kó bá ẹ o bó ṣe wá jáde èmi wá ń tẹ́ àti bá àdúrà sọ̀rọ̀ pé àdúrà ó dẹ̀ sọ nǹkan tó wà nínú ẹ̀ fún Mr. Yomi sọ fún wọn máa gbé ẹ travel ó ṣáà ń fọwọ́ dá mi lóhùn because inú court kan lọ lọ́wọ́ àrùn àndọ́gbọ́n sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn ìwọ náà dẹ̀ sọ̀rọ̀ wọn wá fi style wọn á ní Mr. Taiwo ẹ kọ nọ́mbà yín sí pépà fún mi kẹjẹ́ kí n fún àdúrà wọn yìí kọ nọ́mbà sí pépà ń bá fún àdúrà lóhùn ò fẹ́ mo ní kí ló dé gba nọ́mbà yẹn tó bá gba nọ́mbà yẹn wọ́n pe nọ́mbà yẹn wàá wò tán bá ní gbé travel abroad kò pẹ́lẹ́ nìkan wọlé bọ̀bọ́ kan jókòó sí the other side ó dà ìpọ́njọ wá ni ìyẹn ló wá dìde bó ṣe wá dìde mo wá stop mi sọ̀rọ̀ mọ́ the next thing ti máa rí wọ́n ní kó lọ pe àdúrà wá wọ́n sì pe àdúrà jáde kúrò ní kóòtù ni so definitely ọmọ yẹn fẹ́ sọ̀rọ̀ ìyá yẹn gangan ẹ̀rí tó bá débì kan tó bá ti fẹ́ béèrè ọ̀rọ̀ báyìí ìyá yẹn ló máa kọ́kọ́ fò dìde the last time tá a wà ní conference the first conference tá a kọ́ ṣe náà bí Yomi ṣe bẹ̀rẹ̀ sí ní kakíní yẹn pé àdúrà shattered me ìyá ní no excuse me ma bóyá ìnáwó sókè ní excuse me ma excuse me sir àdúrà is not àdúrà it's not kíní kan wá tiẹ̀ farabalẹ̀ ọmọ yẹn ìgbà tí Yomi ń tútọ̀ ẹ̀ lọ́wọ́ tó ń béèrè àwọn question lọ́wọ́ ẹ̀ àdúrà ti ń jábọ́ ká ní pé olórí burúkú òbúkọ white ò padà wálé ni àdúrà máa jábọ́ bẹ̀ yẹn because nígbà tó ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé fídíò yẹn exist ó ló exist ó ló wà lọ́wọ́ fóònù tó wà lọ́wọ́ àwọn ọlọ́pàá ọkùnrin Yomi wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé àwọn mélòó ló wà nínú fídíò yẹn ó láwọn mẹ́ta ó ní MOHBAD ìyàwó Mohbad ó dárúkọ ẹni yẹn but people are against me pé kò dárúkọ church person ó dárúkọ mo fetí mi gbọ́ because èmi mo pẹ̀lú àwọn báńsà ìsọnù lọ́jọ́ yẹn iwájú mo wà very close to him but because of pé ọkùnrin Yomi attend sí so many things lọ́jọ́ yẹn ni ò ṣe jẹ́ kó gbọ́ orúkọ ó kọ́kọ́ dárúkọ yẹn bọ̀gbà tó máa béèrè lẹ́ẹ̀kejì kò sọ̀rọ̀ mọ́ bọ̀ èmi ti pick orúkọ yẹn ó dárúkọ yẹn mo dẹ̀ mọ orúkọ yẹn kò kúrò nù mí dọ̀la mo ti ẹ̀ ń tẹ́ àti sọ fún ọkùnrin Yomi kó dárúkọ bọ̀ torí pé wọn ò gbọ́ so ká kúrò lórí ẹ̀ tó bá yẹ pé ara ẹni tó lè padà lọ sí fídíò nígbà tó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ question lọ́wọ́ àdúrà wọ́n máa rí pé ó dárúkọ ẹni yẹn ó láwọn mẹ́ta ló wà nínú fídíò yẹn now ibi tí mò ń lọ ni pé ibi tó ti fẹ́ máa sọ̀rọ̀ tó ti fẹ́ máa ọmọ yẹn máa sọ̀rọ̀ because ó ti ní fídíò yẹn exist then number one mo tún sọ kinní kan tó bá jẹ́ pé Dàmọ́lá òun ló send fídíò yẹn kò ní lo topic yẹn wípé I have a video where they killed my brother where Cynthia killed my brother tó bá jẹ́ Dàmọ́lá ni Dàmọ́lá would rather say where Cynthia killed Mohbad so definitely àdúrà ló ṣiṣẹ́ yẹn ṣé nǹkan tí mò ń sọ yé ṣé mo wà audible ṣá. We are hearing you. À ń gbọ́ yín mọ́. Okay àdúrà gangan òun ló ṣiṣẹ́ yẹn so kí ni mo wá fẹ́ fàyọ ìgbà tó tún máa padà tí ìyá ẹ̀ ni number one enemy of that boy tí ò bá dẹ̀ ṣọ́ra ó máa padà fúnra ẹ̀ fọwọ́ ara ẹ̀ kó bá àdúrà ni tẹ́ bá wo itú tí wúmà ipa nígbà tá a kọ́ ṣe post conference níta mo dẹ̀ ń gbọ́ tó ń pè pé ó dẹ̀ ń béèrè lọ́wọ́ pé ṣé òun ṣe dáadáa lẹ́nu abiyamọ tó bí ọmọ ẹ̀ àwa tá a lọ́mọ I travel gbogbo corona tá a ṣe pátá láti Ìbàdàn ni mo ti ń lọ kì í ṣe pé bóyá pé ẹni tèmi kọ́ mo bí lérí Olúwa omijé ti yọ lójú mi lórí ọmọ yẹn ìwọ wá wà ń bẹ̀ ó wá dúró tẹ́ bá wo èpè tó ṣiṣẹ́ sọ àwọn tó ń wá justice tí kò máa ṣe pé ọmọ yẹn tó ń da aráàlú láàmú ni ọjọ́ ẹ̀ ló yẹ kí n sọ pé mi ní wá fún kinní program yẹn mọ́ ó ṣe èpè tó jẹ́ pé
àwọn ó tiẹ̀ dúró ó ti mú gèlè orí ẹ̀ ó ti tú ó fẹ́ ya ó lóun máa ya aṣọ mọ́ ọ̀nkú Yọ̀mí lọ́rùn ni òun máa ṣe àwọn King White gbogbo wọn ti dúró wọn ò wá mọ̀ pé wọ́n ti mú ọ̀nkú Yọ̀mí gba ìkùlé jáde lọ ìgbà tó pẹ́ King White kọ̀ bẹ̀ sí ní kí fún kò ní bàjẹ́ ni ipe ṣe mú un sọ fún pé kó lọ gáàdì ibi ibẹ̀ yẹn kó lọ ṣe gbá kan ipò òun ló ti lọ yẹn pé ṣé kò rí pé kò sérò mọ́ ipe tèmi ti jáde tọmọ sọ́sẹ̀sì ti lọ yẹn ipe kò sí mbẹ̀ mọ́ nìyẹn kò ṣe wọ́n ṣàṣe kí mọ́tò mọ́lẹ̀ gbùrù wọ́n kọ́kọ́ já kò ní bàjẹ́ lẹ̀ ó tún ya wọ́n ṣàṣe mo ṣáà ń wá style kí n ṣáà lè bá àdúrà sọ̀rọ̀ but luckily the second court tá a wá lọ yẹn second conference tá a lọ mo ráyè bá àdúrà sọ̀rọ̀ but the only thing ni pé tí wọn bá rí ibi tó ti lè fi owó bá bọ̀bọ̀ yẹn ṣeré ọlọ́run àdúrà máa sọ̀rọ̀ the boy is not looking healthy ẹ mọ̀ pé nǹkan ṣe ọmọ yẹn there's trauma that boy trauma wà lára boy yẹn gan ẹ máa rí gbogbo ọwọ́ ẹ̀ àtẹsẹ̀ bí ìgbà tí ìbẹ̀rù yẹn pọ̀ gan lára ọmọ yẹn ní ìdẹ̀ mọ̀ ìyá ẹ̀ kàn fẹ́ pa ọmọ yẹn dànù ojú àdẹ̀dà ojú àdá. mo kí everybody based on gbogbo àwọn information tó wà nílẹ̀ mo fẹ́ point attention everybody sí 3 aspects of that information. Number 1, àwọn Malians in general mo believe wí pé it's a drug link wọ́n dẹ̀ nẹni tó ń ṣiṣẹ́ fún àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ fún àwọn tó top Èkó ni mo dẹ̀ believe pé Mohbad ó ti ní ó mọ information wọn ó mọ bí nǹkan ṣe ń lọ wọ́n mọ̀ pé ó máa ṣeré àwọn so ó difficult fún that side táwọn yẹn fi fẹ́ threaten ẹ̀ kí yẹn wà number 1 then number 2 ni wípé bàbá Mohbad tó lọ ń kọlù fún paternity test kò kọ́ déédéé máa kọlù fún paternity test ó fẹ́ bring the case out of that paternity test ni ó mọ̀ because ẹ bá wo petition tí Mohbad lọ submit bàbá ẹ̀ sọ lábá fẹ́ ní sùúrù paternity test tó kọlù fún yìí bẹ́ẹ̀ ni kí lẹ fìpò fẹ́ bring out of that paternity test. bọ̀ bàbá ẹ ṣáà ń gbọ́ tí bàbá ń pariwo pé àlè ló pamọ́ mi àlè ló pamọ́ mi. táyà bá fẹ́ ẹ ṣì ń sọ̀rọ̀ lọ mo mọ̀ mo kàn fẹ́ kẹ́kọ̀ọ́ include ẹ̀ mọ́ ọ̀rọ̀ yín. ibẹ̀ mo ń lọ nínú paternity test nígbà tí ìjọba gbé tiẹ̀ dìde I expect bàbá kan gbé ẹni professional wá sí court not the lawyer but ẹ continue. ẹ ṣe sà ẹrí paternity test tí bàbá ń fẹ́ jẹ́ kó ṣe ó fẹ́ fi bring up case ni because tẹ́ bá lọ wo petition tí Mohbad kọ 3 months kó tó kú ó kọ síbẹ̀ pé ọba kan wà làwọn Sam Larry ń ṣiṣẹ́ fún tó fẹ́ pa òun pé òun kọ́ lòun o pé ó fẹ́ pa òun ẹ dìbẹ̀ yẹn mú then láàrin àwọn ọ̀rẹ́ Mohbad wọ́n sọ wípé Mohbad fẹ́ lọ sọ ọmọ ọwọ́ ìyàwó ẹ̀ nù sómi pónà ńkọ́ lòun nínú odò pónà ńkọ́ lòun bí ṣẹ́rí statement méjì yẹn ẹ dì í mú statement yẹn bàbá yẹn mọ̀ wọ́n dẹ̀ bèèrè lọ́wọ́ bàbá yẹn pé ṣé ó mọ ọba yẹn ó náà ń mọ̀ bọ̀ òun ò ní sọ̀rọ̀ kó ṣàṣe DNA test. so ìyá bá fẹ́ ó tún sọ nínú weekend now ṣe bẹ gbọ́ weekend yẹn now. so nǹkan tẹ́bi bíi pé ó ń ṣẹlẹ̀ let him finish now. No, I want to ask something before you move further. Kì má gbàgbé orí nǹkan tẹ́ sọ yẹn. Mo fẹ́ mọ̀ bóyá pé wọ́n fẹ́ jọmọ yẹn sómi yẹn ṣé anybody wá síta wá sọ tá gbọ́ lẹ́nu ẹ̀ àbí of course now speculation ni ta ló sọ. àwọn ọ̀rẹ́ Mohbad sọ. ta ni gangan nu wọn. mo gbọ́ ní kóòtù lẹ́nu prime boy sir. okay prime boy ní pé spending ló sọ fóun. èmi gbọ́ ní corona inquest but prime boy ní pé spending ló sọ fóun. okay. bàbá Mohbad náà dẹ̀ tún sọ mọ́rọ̀ ẹ̀ pé wọ́n sọ fóun pé ọmọ òun fẹ́ ju ọmọ ọwọ́ òun mi sínú omi ní third mainland bridge ó lóun kọ́ lòun bí ó dẹ̀ sọ fóun pé ìyàwó òun máa ń drug òun ó máa lọ ń dóko ní yàrá kejì ní the same house táwọn jọ ń gbé pẹ̀lú àwọn Malians
bàbá Mohbad so high now. So nǹkan tí bàbá Mohbad ṣe ló ń kọ́ọ̀lù fún DNA test was to prove his case from there. Tó bá ti ṣe DNA test tó ti rí pé ọmọ òun kọ́ ni ó ní ọmọ Wùnmí ta ló na ọmọ. Ìyẹn máa tún bring another case. From there, ọba tó na ọmọ a máa mọ̀. ìyá bá fẹ́ ṣe rí story paternity yẹn it takes us far for us to get justice through paternity. You need to prove a lot of things along, because when you take through paternity, how do you link the father of the boy to the death of Mohbad? Ẹni sùúrù. Ẹni sùúrù. Ṣé rí tẹ́ bá lọ study ẹni tó bá study criminology ọ̀rọ̀ ló máa débi fact tó bá ti prove pé okay Mohbad kọ́ ló ní ọmọ yìí pressure máa wà lórí Wùnmí àwọn èèyàn máa pè Mohbad kọ́ ló ní ọmọ ó dẹ̀ ń parọ́ pé òun ló ní okay ta ni bàbá ọmọ yìí everybody fẹ́ mọ̀ kò ní choice kó bẹ̀rẹ̀ sí ni máa wí kámi then question máa tún wà pé ṣé nítorí ẹ fẹ́ bo paternity ọmọ ilẹ̀ ṣe pa Mohbad another question another jìnnìjìnnì mi máa tún bo nǹkan mi máa tún jáde bẹ̀ from there àwọn fact kọ̀ọ̀kan máa bẹ̀rẹ̀ sí ni máa jáde nísìnyí gbogbo máàsì nísìnyí ti máa mọ̀ nísìnyí pé ok Mohbad kọ́ ló ní ọmọ yìí so wọ́n ti label Wùnmí as a prime suspect. Now tí bàbá bá ti suspect based on what you are saying na pé àlè ló pọ̀ mọ́ ìgbà tí àwọn aries pe bàbá pé ẹ sùn Wùnmí lọ court kí ló jẹ́ kí bàbá tọ̀nù ẹ̀ down. Okay ẹni sùúrù ṣẹ́rí. How can they sue without evidence now? She be paternity only ẹni sùúrù the sue tó fẹ́ sue Wùnmí wasn't for paternity. Fún kí ni. Because you remember that period of time when it was hot, when Wùnmí abused Baba Mohbad openly to accuse here. Aries team, they wrote a petition that Baba should sign. That done, though, is what I'm saying. What would the suing have done? If not distract more from the case. No, it's not. It's to place Wùnmí on her toe. Because if this case have gone to court then, maybe we'll have even gotten justice before now. It's to place her because Baba already say, if you say, Madam Koko Nisu, if you say you suspect somebody and you had the opportunity to sue that person to court, why do you refrain from doing that? Ẹni sọ̀rọ̀ ṣẹ́rí bàbá yìí. Tẹ́ bá rí gbogbo agídí tí bàbá yìí ń ṣe tẹ́lẹ̀. Ìyá Bafẹ́, do you understand my logic question? Mo gbọ́ nǹkan tẹ́ sọ but ṣẹ́rí bàbá yìí kò ní power sáwọn èèyàn tó wà lẹ́yìn Wùnmí tó wà lẹ́yìn Wùnmí kò ní power ẹ̀ tí ò bá ṣọ́ra wọn máa gbé wọn máa pa kílẹ̀ tó mọ kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀. But if you are saying pé kò ní power ẹ̀ justice wo ló wá ń gbà yẹn. Justice máa jáde ẹ fara yín balẹ̀. Brother lórí space. Nígbà tí confidence wà ńlẹ̀. Máa gbà jáde. Ìgbà tí bàbá lọ I'm coming ẹni sọ ìgbà tí bàbá lọ sí kí lorúkọ ẹ̀ what is this station name tó lọ bá àwọn bọ̀bọ̀ yìí ní TVC or the other channels wọ́n sọ fún bàbá náà pé you suspect somebody who have you sued to court because tó bá wà níta tó kàn sọ̀rọ̀ lórí media to media tó gbẹ́jọ́ lọ court ìjọba fún ọkàn pariwo lásán. It's easy now, but if he sues, but if he doesn't have you need evidence. So to me, what he's doing is like, what are you going to court? Ẹni tó accuse I'm coming sir someone that accuse you of killing your own son. Sorry. That is it's not that simple now. But let her go there first. That is the first step to do. It's not that straightforward. How is it Coco, you accuse there is me one thing. There is one thing. We have come this far. I'm coming. We have come this far. Go back parole against me. Mr. Rotimi, calm down. Ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀ ẹ farabalẹ̀ gbọ́ tẹlòmíì. Coco, what I'm saying is that if you don't sue anybody to court, how do you extract word from them?
But it's money. All this requires money. It can't. So there was no money. To on me, I now. feel doing the paternity, you have to be strategic. It can't We are just be going far for paternity. That is where we are taking us to where we are today. They are now writing Ẹ̀rí love ibi tí letter to each kéèsì other. wà, ibi tí kéèsì yìí tó le dé nsìn, ẹni tó stand fún mi àgbà lọ́ọ̀yà ni. Kì í ṣe lọ́ọ̀yà tó yẹ kó máa wà níwájú adájọ́ tádájọ́ ò ní fún ní nǹkan tó fẹ́. Àbí o ló ń disrupt justice now. ẹ jẹ́ ń béèrè question kan. Brother, ẹ jẹ́ ń béèrè question kan. Tí àdúrà tó bá jáde léni, tó bá sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ni, àyè máa defend ẹ̀. Ta ló máa defend ẹ? Àgbà lọ́ọ̀yà tẹ̀ ń sọ yẹn. Àdúrà bá jáde tó bá sọ pé sósòsò ló ṣẹlẹ̀ báyìí tó dẹ̀ wà logical. Ṣé n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín sìn? Wọ́n ti send arrest bench fún Wùmí. But mi lè parọ́ fún yín, kéèsì yìí àṣírí ti tú already. Defense kan ṣe lọ́wọ́ báyìí ni Wùmí ò tí ì ṣe jáde. But kò sí bó ṣe lè ṣe defense yẹn tó. Ṣe rí short clips tó ti wà lọ́wọ́ Yomi Fabiyi yẹn tó bá release the full ìní ẹ̀ àṣírí ti tán, kò sí anything tó fẹ́. Ó ti parí. Kò sí anything tó fẹ́ já mọ́. Àti rí justice nìyẹn. Wàhálà ti wà. So àwọn fúnra wọn mọ̀ pé lọ́wọ́ yìí kò síbi táwọn fẹ́ tì sí, ìwọ̀nba kékeré tó ti lọ wà ní public space yẹn. Àdúrà dẹ̀ ti wá agree pé 10 minutes tí wá ní kò ń ṣe 3 minutes. So ni wọ́n á sàn kankan fún yín. So nísìnyí tẹ́bárí tí ìyá Mohbad ń sáré up and down, ìyá Mohbad ń lọ sẹ́wọ̀n because ó ti gbowó. Àdúrà ti gbowó. Owó nìkan kó sà. Ìyá Mohbad wà bẹ́ẹ̀ nǹkan ọmọ yẹn tó kú. Ẹ mọ̀ ọ́ tó ṣẹlẹ̀. Wọ́n ti lọ gbé wá gbà tí kinní yẹn ṣẹlẹ̀. Ẹ mọ̀ ọ́ tó ṣẹlẹ̀. Àwọn èèyàn understand èèyàn gbà mí o. Because mo rí tọ́wọ́n kan sọ pé bóyá tí mo mi ni mí àbí nǹkan. Nǹkan tí mò ń try láti sọ lẹ́ẹ̀kan yẹn ni pé irú à ń sọ̀rọ̀ 3 seconds video sí. People need to rally round now. Kò ṣe pé ká kọ̀ jáde lénìí ká búyàn ká padà lọ́la. People need to come out to add pressure to it because the back of Yomi nìkan lẹ̀ pé kó máa dá ṣe àbí team Yomi kan àbí anything. Tó bá yẹn pé pressure yẹn kò sí. They might still think that ẹjẹ́ àgbẹ̀ báyìí bọ́ tó bá wọn pé pressure yẹn pọ̀ àwọn èèyàn jáde àwọn èèyàn ṣe kínní people would àwọn èèyàn burúkú tó bá ń support tó bá ń gbè lẹ́yìn kéèsì they would think twice. Nǹkan tí mò ń try láti sọ nìyẹn. Kò ṣe bí ká kàn máa wá everyday ká máa mú pẹ̀lú story tó ṣẹlẹ̀ pẹ̀lú èyí tó ṣẹlẹ̀ you get 3 seconds ti wà ń sìn wọ́n sọ pé nǹkan báyìí àdúrà sọ pé 10 minutes wà. People should work on that. That is what we are working towards now. Yeah. Abẹ́ jáde in full force báyìí ni in full force February 27th ni. Full force lábẹ́ jáde. 27 yẹn jẹ́ ajáde ká mọ bá ṣe máa ṣe logistic everything. Nǹkan tí ẹ ká máa plan báyìí nìyẹn. Let's come out, let's protest, bó jẹ́ protest, let's make the awareness known. Then ẹni tó sọ̀rọ̀ pé clip yẹn pé tó wí pé àdúrà sọ pé 3 years òun ló jẹ́ kí Yomi Fabiyi kó lọ sílé Mohbad and ní ties tó wà nínú fídíò ọwọ́ Yomi Fabiyi ibi tó ilé tó wà sí yẹn tí Mohbad ti kú sí yẹn ties ibẹ̀ ni then kí ni mo fẹ́ fàyọ Wùmí ní pé kò ju 4 months táwọn kó débẹ̀ yẹn lọ ipa àwọn ṣe kó débẹ̀ ni. ẹ má bínú mo fẹ́ àdín kan mọ́ ọdún mélòó làbúrò ti ń gbé pẹ̀lú Mohbad. ooo ló fi jẹ́ kó rí fóònù tiẹ̀ náà ti máa bá. kò lè jẹ́ ọmọ yẹn tí bá ń gbé kò lè jẹ́ òun nìkan nǹkan tí mò ń sọ ó yé mi kò lè jẹ́ òun nìkan. ṣé pé tó pa Mohbad. kò lè jẹ́ òun nìkan. ṣé tó pa Mohbad. we all know this 100%. everybody èèyàn méjì kan wà nù lé sẹ́ lálẹ́ ọjọ́ yẹn àwọn èèyàn méjì kan wà nù lé who are those 2 guys then tẹ́ bá lọ wojú àwọn bọ̀bọ̀ tí ó announce pé sí Mohbad is dead yẹn ẹ rí i pé ìsídà kò jẹ́ pé wọ́n ti bá àwọn pípù yẹn jà ló jẹ́ kán mú ìdùn wọn so ti yẹn bẹ́ẹ̀ tẹ́ bá wojú àwọn boys tó announce pé. I don't even think kéèyàn tó ṣe nǹkan no matter is the people that helped
covering that. I'm telling Thank you, you. Coco. Thank you. Thank you. If our told was surrounding, if they are saying their truth, we won't be where we are today. But because exactly. of covering for this girl, gbogbo wọn Correct. cover fún crime yẹn. Okay. Kí ló dé tó ṣe ń Ba- cover fún Bàbá crime ẹ̀ ló ṣe ń bá ẹ lè sọ fún yín? bàbá ló ń bá 100 people nulẹ̀ nígbà tó ń délé. Is it Wọ́n not cover strange fún in this crime yẹn period because pé kò èèyàn sí kan wà tó anybody? strong tó ń support Ìyá bá wọn. fẹ́. Is it not strange to every one of us? Kí Mohbad kú kí bàbá ló ń bá 100 people, nobody has a video clip or a picture Clip. of Mohbad God bless you, Mr. nínú Rotimi. ilé yẹn. Ká má rí clip ẹ̀ dọ̀la. Davido PA was there. Ibi tó ẹ̀ bá mu ẹ̀ sí àárí fídíò àárí anything, not a Kò sí anything. nínú ilé in this era tí gbogbo kó iPhone Android sọwọ́. The fact that she what I call one Mr. Rotimi, Ọlọ́run máa yẹ kéèyàn rí kún sí yìí o. People with video and even èèyàn ya wèrè nínú ìgboro gan wọn kọ́kọ́ rán wèrè wọn kọ́kọ́ fídíò ẹ̀ the náà. fact that Yes sir, ẹ tẹ̀ ń sọ̀rọ̀ wèrè, à ń sọ̀rọ̀ accident tó jẹ́ pé wọ́n máa tọ́ máa ráwọn èèyàn tó ti kú tó ti ṣèṣe lẹ̀ fídíò náà máa kọ́kọ́ ṣe kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní rescue. Ẹ tiẹ̀ ní sùúrù. Mr. Rotimi, èèyàn kú, àbúrò ẹ̀ wà ń bẹ̀. Ta ló yẹ kó máa dùn òkú yẹn jù? Ipa ẹ̀gbọ́n mi, kí ló ti máa ń pè olú ọmọ lé wọn àbí kí ló ti máa ń pè. Olú ọmọ náà ní nà Ogodi. Olú ọmọ ni ológo ọmọ lé wọn. Ogodi. Ta ló yẹ kó wà ní orí ẹ̀ tó tiẹ̀ bá máa dùn? Òun ni nà. So there's something fundamentally wrong with this Mohbad case. Nǹkan tó dẹ̀ yẹ kí some of us ká ṣe wà nìyẹn kí ló ń ṣẹlẹ̀? Nǹkan kan ṣẹlẹ̀, ẹ lọ wo fídíò ní mọ́tò yẹn again. Kò ṣe bí. Now ẹ máa gbọ́ ẹsẹ̀ wọ́n béèrè lọ́wọ́ àdúrà ní court. Wọ́n ní nígbà tí wọ́n gbé Mohbad sínú mọ́tò tó announce yẹn pé Mohbad is dead. Ipe ṣé Mohbad ti kú ńgbà yẹn? Ó ní Mohbad ò tí kú. Okay. Meanwhile ọ̀rọ̀ yẹn ti contradict ọ̀rọ̀ Wùmí tó sọ pé ilé ni Mohbad kú sí. Tó nílé ni Mohbad irọ́ mi ò nílé ni Mohbad kú sí o. Ó sọ bẹ́ẹ̀ mi ní hospital ni Mohbad kú sí ni o. Ó nígbà táwọn rí ó ní báwọn ṣe ń gbé lọ lójú ọ̀nà ó nígbà ẹni dábàá wa sọ pé òun fọwọ́ kan. Nínú CTC àti ká ó ní ilé ni Mohbad kú sí. Ó agree pé Mohbad died in the house. Nínú CTC Wùmí àti ká 100% Wùmí agree pé ilé ni Mohbad kú sí. Kò ṣáà possible kí Mohbad kó pariwo fún Wùmí kò pọ̀ màá kán bí mo ti ṣe sọ pé mo dàgbà tó yìí tí mo sì dàgbà yìí Wùmí ò lè fèsì mi màá nà kú ẹ mọ kí n nà màá jẹ́ iṣẹ́ bò màá nà pa ká má ṣe wá sọ pé ọmọ mi ológo tó gálàtì bẹ́ẹ̀ yẹn nǹkan kan ṣẹlẹ̀ sẹ́ yes sir nǹkan kan ṣẹlẹ̀ Wùmí nìkan kọ́ ló fèsì Mohbad. Ẹ má délé mọ́ ọrùn ẹ̀ kan o. Nínú pósí wọn kọrùn ẹ̀ sí ìbọn nínú fídíò yẹn sọ fún wa pé ó fọ́ lórí ńgbà tó jù bọ́lẹ̀ láti staircase. So wọ́n máa padà jẹ́wọ́ fídíò yẹn gangan ni àwa ń béèrè lọ́lọ́pàá báyìí kó ṣiṣẹ́ lé lórí. But why is it hard for the police to do their job? Because they want to cover it now. Wọ́n ní release video case now. tó ti wà àwọn ní release ẹ̀ bọ̀ pressure náà la máa mount fọlọ́pàá. Wàhálà wọn ní release video yẹn o. But kò wá yé mi mọ́ o mi ò mọ nǹkan tá a ṣe fún humanity nílùú wa o fi ẹ pé àwọn èèyàn máa irú àdúgbò yẹn. Yes sir ó ti ń tó àkókò tí ẹ̀sìn wọn fẹ́ dópin ni ó ti ń tàkókò. Irú western world táwọn yìí ni tó bá release video yẹn kò hàn bá lọ delete ẹ̀ ordinary clip kékeré tó ti ní yẹn wọ́n máa gbé gbogbo full video yẹn jáde ọ̀tọ́ bá kọ́ lè rí fóònù tó fi ya kíní yẹn ó ti tán gbogbo full video yẹn máa jáde gbogbo memory nǹkan tó wà lórí fóònù yẹn gbogbo ẹ̀ lọ́ máa rí. Bọ̀ Nàìjíríà wọ́n mọ̀ pé táwọn bá ti lè release video yẹn. Bọ̀ ìyá bá fẹ́ ṣé kò yẹ kí ọlọ́pàá mọ̀ pé wọ́n ti tápà pẹ̀lú CCTV tó wà nílé Mohbad ẹ lọ wo bẹ̀ wọ́n yẹn wọ́n ti yọ sí nǹkan tí mo sọ fún yín ni ànáwọn alágbára Èkó wà lẹ́yìn Wùmí àwọn tó lẹ́nu gidi
ẹ ṣé àwa rí àwọn tó máa lẹ́nu gidi ju Adédoyin tó dájọ́ kú fún ni. ẹ gbàgbé nǹkan ìyá tó ẹ sọ. gbọ́ kéèsì Adédoyin náà mo fi make reference sórí ọ̀rọ̀ Adédoyin yẹn sẹ́ẹ̀ cherry confessional statement tí ọmọ yẹn ti sọ kò síbi tẹ́ fẹ́ gbé kéèsì yìí lọ kò ok ká sọ pé àdúrà wa jẹ́wọ́ bá nǹkan tó ṣẹlẹ̀ fún Mohbad ṣé àwa fẹ́ sọ pé àdúrà ń parọ́ ni torí ó wà ń bẹ̀. ṣé kí tí wàá sọ tòótọ́ fún yín Adédoyin tẹ́ ẹ sọ̀rọ̀ ẹ̀yìn wọn tún wá nípa wọn máa tún wá fún ní presidential pardon. kó ó ṣáàtì máa wà lẹ́wọ̀n yẹn for now at least wọ́n máa fún ó ti lose appeal as it stands now. Yasu, ta ló fẹ́ fún pardon. Yes ma, Adédoyin is more powerful than Wunmi. Tó bá léèyàn mọ̀ yàn Adédoyin lè ná tó bá ṣe alásán Wunmi ó máa gbọ́lẹ̀ ní. So irú ẹ̀ náà wá nǹkan wá kíyàwó jẹ Adédoyin kí Wunmi wá máa ṣe gbogbo ètò ṣe. Ẹni sùúrù nǹkan tó ń ṣẹlẹ̀ kò dẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní pé ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ Oríyọmí ní pé nígbà tó jẹ́ pé ẹni tó bá Adégòkè ṣe tiẹ̀ òun ni prime suspect ti lọ sábà. Look at that statement. ìyẹn ò ṣe issue ẹjẹ àfi issue yẹn lẹ. báwo lẹ máa ní pé yóò ṣe issue sá. wọ́n kí o gbọ́dọ̀ kú ètò. same nǹkan tó fẹ́ sọ ni pé same way bí justice for Mohbad ṣe ń lọ ni ti Adédoyin yẹn náà ń lọ until tí ìyàwó jáde tó support ọkọ ẹ̀ ká níyàwó gbàbọ̀dé ni kéèsì yẹn wọ́n ní yanjú àwọn. ìyàwó kọ́ ló pọkọ ẹ̀ sà ìyàwó kọ́ ló pọkọ ẹ̀ ọkọ ẹ̀ dẹ̀ wà fífù pẹ̀lú ìyàwó ẹ̀ ó kárí ìyàwó ẹ̀ along in everything òun lẹ ṣe rí tí. ìyàwó gan ló já láṣìírí ìyàwó ló insist pé ọkọ mi sùn ó dà pé nǹkan tó ń sọ ni pé tá pé wọ́n lọ bá ìyàwó sọ̀rọ̀ tó agree ó dẹ̀ compromise. mo ní fight fún right like ẹyẹ wo ẹ̀gbọ́n náà tó ń jàjà yẹn náà wọ́n tún fowó lọ yẹn wọ́n rebọ́ lórí machine wọ́n fìyà jẹ bọ̀bọ́ yẹn yarí sẹ́ pé òun fẹ́ mọ kú tó pa àbúrò òun sẹ́ bọ̀ ẹ wo tàwọn eléyìí gbogbo wọn ń ṣe rádaràda gbogbo wọn tó wà nínú lébẹ̀ yẹn 15 of you ẹ dẹ̀ bá ọmọ yẹn jẹ ẹ bá mú. àwọn family yẹn ò serious. nígbà tí Mr. Yomi lọ sílé Mohbad yẹn ṣe mọ̀ pé wọ́n ṣòwò àwọn gbogbo àwọn CCTV tí wọ́n ti yọ gbogbo àwọn. wọ́n ti yọ ni. But ẹ jẹ́ ká fọkàn balẹ̀ Mr. Yomi jẹ́ kó yé wa pé kinní yẹn ṣé wọ́n ti yọ àwọn ti ilé owó ní storage náà wọ́n sì ń ṣiṣẹ́ lórí yẹn underground yẹn ó ní láti lànà sí jáde wọ́n ń ṣiṣẹ́ lórí underground àṣírí wọn tí wọ́n á tú gbogbo nǹkan tó ń bò. lágbára Ọlọ́run. ó rò pé ó ti lọ. even fídíò yẹn ó wà jáde domain ó ní láti pariwo ẹ̀ jù. sẹ́rí tó ní ti ọwọ́ fọ̀rẹ́sì kìíní yẹn ẹ̀já yà fọkàn sí 50-50 a lè gẹ́ ẹ̀tẹ̀ tí tó wà lórí fóònù àdúrà yẹn táwọn ọlọ́pàá bá ṣiṣẹ́ dáadáa ó pọ́sibú ká gẹ́ ẹ̀tẹ̀. tí wọ́n bá ti pàṣẹ látòkè wá wọ́n bá ti tún pàṣẹ. náà wọ́n sì ń gbórí dúró díẹ̀ díẹ̀. nípò ṣé wọ́n rò pé ọlọ́pàá ò ti ní fídíò ẹ̀ lọ́wọ́ tipẹ́tipẹ́. tàbí o. ọjọ́ tó ti kọ́ wá station lọ́lọ́pàá ti béèrè fídíò tó ti gbà lọ́wọ́. ṣé mọ̀ pé Mr. Yomi tún fún wa ní kílù kan nígbà sátidé. àmì lórúkọ Jésù mọ́mí Àjọkẹ́. àwọn ẹnìkan wà nílé yẹn tó jẹ́ tó jẹ́ ọ̀rẹ́ Mohbad tó jẹ́ pé military ni wọ́n ní 4 letter word ló bẹ̀rẹ̀ ní orúkọ ẹ̀ kẹlẹ́ bá wọ́n ti ní clue which kò tí ẹni tó ń sọ̀rọ̀ ń pẹ́ rárá ni pé. the third person àdúrà dárúkọ ẹ̀ mo dẹ̀ mọ́. ó sọ fẹ́yìn. kò sọ mo mọ̀ ó sọ bọ̀ torí pé. conference yẹn o kò sọ o ṣe bá rántí. yes sir I was there iwájú ni mo wà but torí pé uncle Yomi wà distracted pẹ̀lú nǹkan tí King White ń ṣe ó ti kọ́kọ́ mention orúkọ yẹn but later torí pé ọkọ mi ò gbọ́ mo gbọ́ mo lè ṣe ń tẹnu mọ́ èmi nìkan kọ́ mo gbọ́. ariwo King White yẹn ti pọ̀ jù. ó pọ̀ jù but torí pé distraction yẹn pọ̀ kò jẹ́ ká take note orúkọ yẹn. tẹ́ bá gbọ́ ẹ sọ fún Yomi náà. tẹ́ bá gbọ́ ẹ sọ fún Yomi náà. àwọn náà ti. ó dárúkọ yẹn ó ní Noah Mohbad àti ìyàwó ẹ̀ ló wà nínú fídíò yẹn
ó ní Noah. Noah yẹn how many He letter word mentioned Noah the ní name Paul Noah ló pè é. wọ́n pé mò ń sọ fún yín pé Mr. Remi sọ pé àwọn ti gbórúkọ yẹn pé 4 letter word ni wọ́n sì sọ fún wa ní live show nìyẹn o 4 letter word. Noah is still 4 letter Kàrímọ́ ó word. tako mi níjẹta ó ní tèmi sọ orúkọ yẹn fún un mo ní Noah is still 4 letter lọ word. ṣe research ẹ. Mo ní mo gbọ́ ṣé mo pé èmi ni mo ṣe bánsà ní first conference mo wà iwájú mo wà so mo ń communicate ẹ pẹ̀lú ibi tí mo ti ń wà ẹ mọ kó máa wu ẹnu èèyàn kó máa ṣe mo fetí mi gbọ́ báyìí mo gbọ́ àwọn tó dẹ̀ testify sí òun ṣe 4-5 lọ́jọ́ tí mo sọ lọ́dọ̀ ibo ni mo ti sọ̀rọ̀ yẹn tán testify sí he mentioned that name but later ló change ẹ̀ ni ò wá sọ ńgbà tó Kúyọ̀mí ti sọ pé ó lé àwọn méjì àtẹnìkan mo wá ń try tó báyìí pé wọ́n máa rí fídíò yẹn bí tán ti ń ṣe wọ́n á máa gbọ́ tí mò ń pè pé Kúyọ̀mí ó sọ pé Noah mo sọ síta ń bẹ̀bọ̀ bóyá wọn gbọ́ ariwo distraction yẹn tiẹ̀ ti pọ̀ jù kò ní bàjẹ́ ìyá Mohbad gbogbo wọn náà wọ́n kàn ṣe wọ́n ẹni ẹni ká mọ̀ wò pé Noah ló sọ ẹni ká mọ̀ tó wò pé Noah yẹ kán lọ wá Noah yẹ. tó ti wà nínú ilé before kí wọ́n tó lọ sí show yẹn ni àbí wọ́n filẹ̀ nínú ilé ni àbí ó ti wà. irọ́ Tunisco mọ nǹkan tó ṣẹlẹ̀ tẹ bá rántí pé Prime Boy sọ pé nígbà táwọn fẹ́ máa lọ wọ́n gbàgbé nǹkan kan sílé wípé Mohbad lo experience carpentry job tó ti mọ̀ pé òun ló fi jálẹ̀kùn yẹn ẹni tó dẹ̀ ti ń lọ sí show tó ti bísì sóye yín wọ́n jálẹ̀kùn tòótọ́ á fọkànlẹ̀ pé òkè ẹ jẹ́ ká lọ tá a bá dé màá wá repair ẹ̀ padà ọ̀ká pẹ̀ni tó máa bá wa ṣe wọ́n ti filẹ̀kùnlẹ̀ ó dẹ̀ ẹni tó dẹ̀ fẹ́ ṣèkà ó ti mọ plan tó ní ló jẹ́ kó sọ pé òun gbàgbé nǹkan sínú ilé kìíní kan ẹgbẹ́ àkàwọ́ kan at the end of the day wọ́n jálẹ̀kùn wọlé Mohbad wọn ló fi ọgbọ́n ó ní Prime Boy lóun wá sọ fún pé celebrity carpenter pé kó má wọrí ipò máa bá gbaṣẹ́ pé táwọn tiẹ̀ ṣe yẹ̀yẹ́ lọ́jọ́ yẹn so ẹ mọ̀ wọ́n ti ń kánjú mọ́tò ti dúró everybody ti wọ mọ́tò now wọ́n wá jálẹ̀kùn ṣe mọ̀ pé kò ní lè padà repair ilẹ̀kùn yẹn. ṣé wọ́n sọ kí nínú abúlé-iṣẹ́ ilẹ̀ náà fi jálẹ̀kùn. Wọ́n misplace key ni ó sọ náà ó ní wọ́n tilẹ̀kùn mọ́ key nílé according to Prime. ó sọ. tẹ́lẹ̀ mọ̀ pé Wùmí ló jáde last Wùmí ló jáde kúrò nílé tó sá pé tẹ̀lé wọn lọ sá wọnú mọ́tò ó ń try àti yọra ẹ̀ ní gbogbo sí yẹn ó ti wọ́n ti kú. mọ̀ pé third person yẹn Noah then the public need to work on who is Noah. Yes. Now let them work on Noah ẹnìkan sọ pé lady kan sọ ó ní pé Noah pẹ̀lú àwọn tó wà nínú bóyá nu mọ́tò ló pé ó ná dárúkọ ẹ̀ ó lòun lọ wo àwọn orúkọ tó ń kọ sílẹ̀. kẹ́rí Mọ́míjọlá àwọn ọlọ́pàá ti rí àwọn ọlọ́pàá ti ṣe investigation wọn dé ibi orúkọ yẹn which is Mr. Noemiwa náà sọ orúkọ yẹn which is bí wọ́n ṣe àbẹ̀ wọ́n lè sọ pé 4 letter word lórúkọ yẹn wípé ex military ni wọ́n ti ṣe investigation wọn débẹ̀ and then kí ni point mo ti fẹ́ sọ again àwọn ọlọ́pàá wọ́n ti wo fídíò yẹn but ṣé wọ́n ké irú fídíò báyẹn wọn ò ní release ẹ̀ jáde fún public. kò lè wọn àgbáyé àdàrú tó bá release ìlú ẹ̀ wọ́n lè release ẹ̀ o. investigation wọn ti lọ far gan tí wọ́n fi lè tí Mr. Yomi gan fi lè ṣiṣẹ́ débẹ̀ tó fi lè sọ pé 4 letter word lórúkọ onítàn ike bọ̀ àwọn ò ní dárúkọ ẹ̀ kí Yomi àbí kí Wùmí wá dárúkọ orúkọ ike àdá àwọn tó bá súnmọ́ Mohbad wọ́n á ti mọ ẹni táwọn ń sọ. a ti mọ orúkọ ẹ̀ báyìí o Yomi ò ní ìdájọ́ fún wa mọ́. but ẹ̀yin ò súnmọ́ àwọn tó bá súnmọ́ Mohbad irú bóyá irú Prime Boy yẹn bóyá téèyàn bá dárúkọ. mo béèrè lọ́wọ́ Perkins ìgbà tá a dé montra àti béèrè lọ Perkins wá lóhùn súnmọ́ wọn débi tó Karimo náà sọ níjẹta pé 4 letter words ṣé Karimo was there day before yesterday àbí láàrin. no èmi ni mo sọ fún Karimo wèrè okay pé 4 letter words èmi ni mo tápè níjẹta ó wá ń béèrè lọ́wọ́ mi pé kílé tèmi ò béèrè lọ́wọ́ Mr. Yomi kó fún wa lórúkọ onítàn. terastan èmi àti ẹ̀rọ tákù ìgbà tó wá sí show papariano náà ló wá láàárọ̀ ìjẹta ó lo 3 hours níbí láàárọ̀. àjọ wà ní tó ń bú everybody. ìbẹ́yìn náà wà ń bẹ́ẹ̀ náà so ó dàbí pé gbàtẹ́yìn lọ tán lèmi wá kà mí ẹ̀dá. ẹ jọ ṣé moderator ni Karimo lọ́dọ̀ papariano ni. no papariano kò ṣe moderator papariano ti máa fi àtọ̀lé ṣe moderator. bọ́ ó máa ń já àwọn èèyàn bọ́ gan. ó ṣòro ń já àwọn èèyàn bọ́ ó kàn rí bẹ́ẹ̀ ni pé she's a bully.
ọ̀rọ̀ àwọn ẹ̀ á moderator máa ṣe papariano pé ṣe ọkàn òun ṣe méjì náà so àwọn èèyàn ló kàn rò pé òun ló ń ṣiṣẹ́ yẹn bọ̀ kò ó ṣòun ló ń ṣiṣẹ́ yẹn kò sí papariano àṣefàtọ̀ lè ṣe moderator so papariano tí mo ṣeré lọ́sàn-án àná gan wípé kí ni gan. àwọn moderator kan fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀ ní bóyá ó tẹ̀ ní nǹkan so dáadáa. ó ń fi style láti béèrè orúkọ onítàn ó ní ṣáwá tí wàá ṣe bá satisfy tí Mr. Yomi ò ti dárúkọ ẹ̀ fún wa mo ní wọ́n wọ̀ọ́rì àmọ́ ọmọ orúkọ ẹ̀ láìpẹ́ pé ìkílé tí wò ṣe investigation tiẹ̀ débẹ̀ ó ní ìjà serious ẹ̀yin public tẹ̀ ṣóòṣì Yomi máa fà yín débi tẹ́ ẹ̀ fẹ́ kíní kan kó kàn sí. distraction ẹ tún wá wo distraction tó jùlẹ̀ ẹ ti máa mọ̀ pé game player nílé ẹ wo first note Harifa kò play ẹ̀ tán ẹ wo táìmù tó wá jùlẹ̀ táìmù tó ń wá burẹ̀ ó jùlẹ̀ ká tún mọ̀ jà sí yẹn distraction ni. ṣebó náà ti wá rí pé àwọn èèyàn ò bá yẹ wọ́n rí pé àwọn èèyàn tí ẹ wo bẹ̀lẹ́ kan. àrífà tí ó ti ju kinní yẹn lẹ̀tẹ́lẹ̀ tí Mr. Yomi ti dáríjì ẹlẹ́lẹ́ni nísì báyìí kékeré tó tún ra sọ nípa kinní yẹn báyìí ó fẹ́ ká mọ̀ discuss yẹn sì. Tunisto olójẹ́ kí káńtà ẹ̀ pé ọjọ́ tó ṣe live show ẹ̀ kó tó block mi ó ṣe live show ẹ̀ ó ní ẹni tó bá ní audio ibi tí Yomi ti play voice note ọlọ́pàá kó fóun kí ló fẹ́ fi ṣe. ṣe mọ̀ pé ìgbà tí Yomi ṣe show Harifa ṣe mọ̀ pé voice note yẹn náà Yomi sọ̀rọ̀ nípa ẹ̀. Because ọlọ́pàá béèrè lọ́wọ́ Yomi pé àwọn lòun play wa lórí TikTok wá nínú pé mò ń defend yín ni ẹ̀yin lẹ̀ ń ṣe but I'm defending you guys but Karimo mọ̀ pé Karimo ló send ẹ̀ sí Harifa kó lọ lò as evidence again káṣírí kí tírélà tó gba àárín wọn kọjá. Distraction lọ́mọ yẹn. Distraction ayé ni and then distraction ayé ni game player ó kàn fi wá ó ti sọ tẹ́lẹ̀ ní live share kan níjọ́ tó block èmi ó sọ pé òun ò wá justice tì mọ́ òun kàn ṣe kí the bunk ló ń wá ṣe ń sìn the bunk ló ń ṣe kò ní justice kankan so ilé tó ń ṣe báyìí ṣe ó ti rí pé nǹkan kan ti fẹ́ ṣẹlẹ̀ lórí àwọn so ó ra jùlẹ̀ fún wa. ìwọ ló agree pé Wùmí voice Wùmí nìyẹn ó dẹ̀ agree pé ilé Mohbad nìyẹn ó sọ fún Yomi bẹ́ẹ̀ but you see one of these things ìwọ ló kọ́kọ́ authenticate fídíò yẹn kó jẹ́ ó ní mínì sí Yomi pé Yomi ló ń sẹ́yìn pé is it Mohbad's house ó agree tán ó wá ń go against Yomi kí ló tún wá fà á ṣe rí obviously gan ó ti show pé àdúrà irọ́ ẹ̀ pọ̀ gan tó sọ pé fídíò yẹn 3 years ago ni ó ti obviously show pé irọ́ ni mo. àdúrà kọ́sà tẹ bá Tunisco tẹ bá débẹ̀ ẹ máa mọ̀ pé àdúrà ò ní confidence ara ẹ̀ mo ń sọ fún yín mo ní the last conference tá a lọ last court mo jókòó tí ìyá ẹ̀ fẹ́ dìde wọ́n ní kó pè ìyá ẹ̀ wá ń bẹ̀ pé kó jọ kó torí Ọlọ́run kó má bẹ́ẹ̀ ní kankan sọ̀rọ̀ o Ọlọ́run ní kó bá ẹ o. court nìyẹn náà. nínú court ó ń bẹ̀ pé kó jọ kó torí Ọlọ́run kó má bẹ́ẹ̀ ní kankan sọ̀rọ̀ o má bẹ́ẹ̀ ní kankan sọ̀rọ̀ Ọlọ́run ní kó bá ẹ bóyá sọ nìyẹn o Ọlọ́run ní kó bá ẹ o Ọlọ́run ní kó bá ẹ o mo bẹ̀ ẹ́ o má bẹ́ẹ̀ ní mo dẹ̀ mọ̀ pé mi tó jókòó tì èmi ló ń sọ ló ṣe mọ̀ pé kíní mo dẹ̀ sì papà bá sọ̀rọ̀ náà mo ti ń bá sọ̀rọ̀ ó ń dá mi lóhùn àdúrà báwo ni ó ló fine mo ní ṣé you know you need help mo ní ṣe mọ̀ pé o need help ṣá mo wá béèrè mo ní fóònù ẹ̀dà ó ní fóònù ń wà lọ́wọ́ King White ṣebí fóònù kan ló wà lọ́wọ́ ẹ̀ ó ní fóònù tó ń kọ́ lélẹ̀ fóònù táwa ni ó ní tẹ̀gbọ́n lélẹ̀ ok fún mi nọ́mbà ẹ̀ gbà yẹn ó lóun ò mọ nọ́mbà òun lórí kí ló tó mọ nọ́mbà ẹ̀ lórí ó dà mo wá sọ fún Mr. Taiwo tó wà lẹ́gbẹ̀ẹ́ mi pé ẹ kọ nọ́mbà yín sí pépà fún mi wọ́n wá kọ nọ́mbà sí pépà mo ní mo fẹ́ fún ẹ nọ́mbà kan mo ní ṣé wàá pe nọ́mbà yẹn ó ní kí n má wọrí àṣeyàn kan ń wò láti wájú èmi ò tètè mọ̀ so ibi tẹ́mi ti fẹ́ ní kí n nawọ́ yẹn bí bọ̀bọ̀ yẹn ṣe podìdé nìyẹn pé what is that mo ṣàwà mo ra ti pépà akíní yẹn mo kì í sínú báàgì padà mo ṣàkà mo ṣe ọmọ jẹ́jẹ́ mo ṣe ọmọlúwàbí kò ju yẹsà kò lè tó 30 seconds wọ́n wá má dúró àkúrò lẹ́gbẹ̀ẹ́ mi. wọ́n ti rí i pé ẹnìkan ẹ ti ń bá a sọ̀rọ̀ ni. wọ́n wá mú wọn pè lọ síta tó bá fún mi lórí ọ̀fẹ́ lọ́jọ́ yẹn máa kàn ná sí ní àwéwá òkè a máa fún ẹ 5 million
fún wa fídíò yẹn a máa fún ẹ 5 million tádùá bá gbowó tó bá rówó á nẹ tílẹ̀ bóyá wà yẹn gbogbo ìtàn sọ kò sówó lọ́wọ́ ọmọ yẹn kò sí nǹkan kan kò sí anything lọ́wọ́ ẹ̀ lẹ́bàá àwa tá a lọ la rí àdúrà ẹ̀rọ púpọ̀ ọmọ tó ń ṣa aṣagolo ṣàtọ̀ ìṣàkíníwọ̀n ó ti ń yẹn sú ni ọmọ yẹn ń bọ̀ ó ti ń sú depression ó ti ti ń sú kí ṣẹ́kì wọn jẹ́ kó ní freedom of movement mọ́ freedom ara ẹ̀. abẹ́rẹ́ tí OPC ń gáàdì ẹ̀ káàkiri ni. ó ti ń sùn náà. ìsìnkú gbọ́dọ̀ kò jẹ́ gbogbo àwọn èèyàn tó ń pè é sí ẹ̀rù dẹ́yìn ṣe bá a sọ̀rọ̀ ẹ̀ ń sìn pé ó bá tí wá sílẹ̀ ẹ ti wá mọ̀ pé wọ́n ti lọ orientate ẹ̀ gan gidi tó jẹ́ pé gbogbo nǹkan tó máa ṣe pátá náà wá kò jọ pé 24/7 náà fi wá ń jókòó tì tán kọ bóyá máa sọ̀rọ̀ ni bóyá ó máa gbọ̀n ní tẹ́ bá wò ó máa gbọ̀n gbogbo owó ẹ̀ máa gbọ̀n tó ní. ìyàwó padà ń jábọ́ because kò lè cover irọ́ yẹn for long. òun náà kò lè cover sẹ́ẹ̀ yẹsà mo ní kò lè ó ní mò ń sọ ká ní ọkùn Yomi concentrate lọ́jọ́ yẹn wọ́n á gbọ́ orúkọ mẹ́tẹ̀ẹ̀ta tó dá yẹn. èyí kan ti gbọ́ bọ̀ torí pé èyí ti gbọ́ àwa ti gbọ́ orúkọ wọn báyìí kò sí. iṣẹ́ débẹ̀ ní yóò wáyé pé kiri. wọ́n lọ gbé noah ní ẹ tó bá jẹ́ noah kọ́ lọ gbé irú lókù báyìí ó ti ní noah náà. social media náà ni táwọn olùkọ́ iṣẹ́ débẹ̀ wọn ò ní sọ fún yín pé four letter ọ̀tọ̀ ni. ibi tí àtẹ̀ ti suspend pé tọ́lọ́pàá ti sọ pé àwọn ò ní authority àti ṣiṣẹ́ lórí fídíò yẹn bí àti àtúmọ̀ pé ó ejò lọ́wọ́ nú. Can you imagine ẹni pé eré impersonation náà ní kẹ́ ṣiṣẹ́ ní kí ni nínú ní kéèsì jẹ́ pé ẹ mọ̀ pé wọ́n sì ń wá ikú tó pa ọmọ yẹn ẹ wá ní pé wọ́n ní kẹ́ ṣe. preliminary lẹ́yìn fún wa pé ẹ ṣì investigate ẹ wá rí evidence báyìí tó máa help investigation yín to continue ẹ wá sọ fún wa pé ẹ ní ṣiṣẹ́ sí àbá ọlọ́pàá àbá. Ìdáròtìmí ní àbá ọlọ́pàá Nigerian police are disgrace to womanhood. àbá. They are all good radiants to bad rubbish. ẹ fún wa report ẹ ní preliminary ní kí ni preliminary ṣe bí ẹ sì ń báṣẹ́ lọ ló ń jẹ́ bẹ́ẹ̀ it's not a final report evidence wá tó rìn wá bá yín ní station gangan kó ṣe pé ẹ lọ wá evidence ọwọ́ ẹsẹ̀ ló fi rìn wá bá yín ẹ wá ní wọ́n ní kẹ́ má ṣiṣẹ́ lé lórí ọ̀rọ̀ dọ̀tí nìyẹn náà àti gbọ́ lórí ọ̀rọ̀ ọlọ́pàá wa a ti rí àwọn èèyàn tó kú tó ẹ pé ordinary phone call gan ni ọlọ́pàá fi trace kí ló ń jẹ́ phone call ó ṣe ẹ hotspot kan pẹ̀lú fóònù ẹnìyẹn gan wàhálà ní fún ẹ ọlọ́pàá máa fi trace ẹnìyẹn wá mú ọlọ́pàá á sọ fún wa pé video evidence tó wà ńlẹ̀ ẹ̀ lè ṣiṣẹ́ lé lórí ọlọ́pàá Nàìjíríà táwa mọ̀. wọn ò fẹ́ ṣiṣẹ́ ni sà wọn ò fẹ́ wákú tó pa ìlérí Olúwa ni. wọ́n ti ṣiṣẹ́ ìyá wọn ò fẹ́ sọ fún wa nìyí ọlọ́pàá ò ní tí ì ṣiṣẹ́ kí lọ́wọ́ kan àwọn akọ́kọ́ béèrè lọ́wọ́ yín tó bá jẹ́ pé kí lẹ ṣí ẹ̀ the first ọlọ́pàá máa béèrè lọ́wọ́ yín nìyẹn náà o impersonate kí ni ok olóò impersonate ok bọ́ọ̀lù mo ṣe impersonate ẹ mo send video fún yàn mo bẹ́ẹ̀ nìkan chat mo lo account ó yá jẹ́ kí n wò the common question ni tọ́lọ́pàá máa béèrè lọ́wọ́ wọn ìyá ẹ get. àní èmi fúnra mi ń sọ fún Dàmọ́lá mo ní Dàmọ́lá irọ́ ló pa mo ní Ọlọ́run ní kí n sọ fún ẹ pé tó o bá ṣọ́ra wàá padà ṣẹ̀wọ̀n tó ò ní bọ́ nínú ẹ̀ má parọ́ má bá wọn parọ́ o ra fóònù kankan mo lóun parọ́ ni wọ́n dẹ̀ tẹ́ bá dẹ̀ rí gbogbo olùkọ́ ọmọ yẹn ẹ mọ̀ pé gbogbo aládàáda tó ń ṣe lórí social media tá a máa bú everybody bú bàbá bú Mohbad bú ẹ ó tutù bí ni ó dàbí àwọn mọ́là tó máa ń ti kíní tó fi máa ń kó dọ̀tí lẹ́kọ̀ọ́ yẹn ni kò dọ̀tí o it doesn't look dirty that way o but at least ẹ mọ̀ pé kò sí gbogbo wọn lọ́wọ́ ìyá ti wà lára ìwèrè ó wá ń ṣe bí dìdìrín ló ń kájọ ní gbogbo wọn ló ń wò bí ṣùgbẹ́ǹgbẹ́ àwọn ìkà ọ̀dájú ọmọ yẹn jìyà nítorí yóò fìfẹ́ bá yín lò ó wá kú tán ẹsẹ̀ gìrìgìrì nílé àńjọ̀fẹ́ kú tán àwọn màmá rẹ̀ nìkan ń lọ̀rọ̀ tó wà lẹ́yìn bọ́ gbogbo wọn lọ́lọ́run á bí ìṣọkùnrin ní ìṣobìnrin ìṣọmọdé ìṣàgbà ní gbogbo 16 people tó wà nílé lọ́jọ́ tọmọ yẹn wọlé tó sún tẹ́gbẹ̀mí lẹ́nu ẹ̀ yẹn gbogbo wọn pátá lọ́lọ́run máa fi ṣẹ̀ sí àgbáyé tógo bá ti ń jẹ́ tọlọ́run ẹ ò ní bọ́ níbẹ̀ lórúkọ Jésù mo tún gbàdúrà àdúrà tá a gbà lọ́jọ́ méje yẹn pé àṣìṣe tí Dàmọ́lá máa ṣe tó jẹ́ pé wọ́n máa fi ṣe mistake táṣìírí á fi tú tọ́lọ́run tún fi gbọ́ mo tún gbàdúrà yẹn léni lọ́wọ́ ọlọ́pàá kankan
àṣìṣe táwọn ọlọ́pàá náà máa ṣe táwọn náà máa fi ṣìṣọ lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ Olúwa jẹ́ kán ṣe gbogbo ọlọ́pàá tó wà ní ìtajì justice for Mohbad gbogbo ohun tó ti mọ̀ mistake tó máa ṣe tẹnu wá fi lu fóró síta tó wá ti sọ́tọ̀ gan káwọn tó mọ̀ pé àwọn máa ti sọ̀rọ̀ ẹ̀ kọ́lọ́run tó jálù wọn lórúkọ Jésù kọ́lọ́run kó jálù wọn èyí tí Yọ̀mí bẹ̀rẹ̀ kọ́lọ́run bá mi ṣàṣeyọrí ẹ̀ kò dẹ̀ ní fara gbọ́fà kò ní fara gbàbọ́n lórúkọ Jésù gbogbo ẹ̀yin tẹ̀lé ń jà fún justice for Mohbad ẹ ò ní fọ ọmọ ṣe lórúkọ Jésù ogun ọ̀run ò ní padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa pátápátá lórúkọ Jésù mo dẹ̀ tún sọ fọ́lọ́run lórúkọ Jésù before March ending àṣírí gbogbo ikú tó pa ìlérí Olúwa ó máa tú sí gbogbo àgbáyé so that everybody will have peace of mind mi tí rí nínú gbogbo àgbáyé kò sẹ́ni tó kú tó le tó báyìí ibùn odidi president kú gan kò dùn gbogbo àgbáyé tó ordinary ọmọ carpenter bíi eléyìí ẹ ti mọ̀ pé ìtumọ̀ ọmọ carpenter yẹn ní agbára òun fúnra ẹ̀ náà dẹ̀ ti sọ ó ní èèyàn mẹ́rin ni mí ó ní màláìkà ni mí ó ní don't fuck with me kẹrọra don't fuck with him èèyàn kan mọrú èèyàn tó jẹ́ ni ṣùgbọ́n lórúkọ Jésù gbogbo ìṣẹ̀dá lọ́kùnrin lóbìnrin ni tó paramọ́ tó farapamọ́ síbi kan tó ń lo agbára tó ń disturb justice for Mohbad kí ilẹ̀ òní tó mọ́ kí tọ̀lá ó tó àbí kí ilẹ̀ òní tó ṣú kí tọ̀lá ó tó mọ́ kírú ẹni bọ́ kó wọnú ogun tí ò ní bọ́ kólúwa gba ojú lọ́wọ́ ẹni náà kó gba ẹsẹ̀ kó gba apá ẹ̀ kó wọnú àìsàn tó jẹ́ pé ìdààmú tó jẹ́ pé kò ní bọ́nú ẹ̀ bọ̀rọ̀ ká máa pè pé ó yà bàbá wa bá a dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn ìṣobìnrin ní ìṣọkùnrin ni tó ń lò lálágbára abẹ Ọlọ́run bó ṣe fi ìrìbọmi òjijì tó fi pa Fáráò tó dé ọmọ Ísírẹ́lì lórí ọ̀rọ̀ justice for Mohbad Ọlọ́run á fi kú òjijì á fi bẹ gbogbo wọn wò ní kọ̀ọ̀kan láti A to Z and the justice will be served lágbára before the end of March gbogbo eré tàn sápátá ayọrí sáyọ̀ ọkọ̀ gbogbo abẹ happy Sunday to you all. God bless you. Justice for Mohbad. Justice for Mohbad. Thanks to the gifter. God bless you. More blessing in Jesus' name. So we just have to figure out who Noah is now, Abi. Koko Sisa Koko rí pé Mohbad kọjá lọ ni Mohbad kọjá everybody there silent. Oh, I know. Yes, that was the next word I was even I was just thinking about. I think we need to know who Noah is. Let's bring our searchlight on Noah. Who is Noah? Is around Mohbad. That is the next question now. Yes, sir. Is he around Mohbad or no àwọn tó jẹ́ pé wọ́n ṣílẹ̀kùn lé fún? Àdúrà máa sọ sí ìdìbò tí àti dárúkọ àti morúkọ Noah báyìí. Ó sọ o, èmi fetí mi gbọ́, mo fi etí mi méjèèjì gbọ́. Ó ti kọ́kọ́ sọ bọ̀ torí pé àwọn King White tí Uncle Yomi ń bínú sí kò jẹ́ kó gbọ́. Ó sọ iwájú ni mo wà. Kó máa bọ̀ kó wá sọ fún mi pé òun máa àjọ fèsì ara wa kó lọ wo gbogbo kámẹ́rà yẹn fídíò yẹn tán ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ kó tó di pé ìyá okay no after tí ìyá ti sọ pé sísà tí Uncle Yomi sọ fún pé ẹ calm down tí àwọn King White ti ṣe yàmàyàmà wọn yẹn tó Uncle Yomi wá lọ jókòó tì ìgbà tó Uncle Yomi wá jókòó tì Uncle Yomi wá béèrè pé ṣé fídíò yẹn exist ó ní yes pé ó exist ó ní how many minutes ó sọ minute yẹn ó ní bo ló wà lọ́wọ́ fóònù tó wà lọ́wọ́ Dàmọ́lá ó wá ní pé àwọn mélòó ló wà nínú fídíò yẹn ó láwọn mẹ́ta ó wá béèrè pé àwọn mélòó ó dárúkọ the first person yẹn ló kọ́ dákó tó wá dárúkọ Mohbad àti Cynthia nígbà tó wá dárúkọ wọn bọ̀gbà tó ń kú Yomi wá béèrè pé tó ń kú Yomi tún máa padà ẹ̀ mọ̀ distraction yẹn sóò pọ̀ ya Mohbad náà ṣe wọ́n ràn wọ́n rán ok bí àdúrà ṣe ń sọ̀rọ̀
tó ti ń sọ̀rọ̀ fídíò yẹn King White kàn sáré já wá láti ibi tó wà yẹn ṣé fídíò wà lọ́wọ́ àdúrà ṣé fídíò wà lọ́wọ́ ẹ ni bọ́mọ ẹ ṣe ṣéǹjì tó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn. ó ń béèrè power bank. má. ó ń béèrè power bank lọ́wọ́ àdúrà. ṣé mọ ìgbà tí àdúrà ti kọ́kọ́ sọ̀rọ̀ tó ti ní fídíò wà kó níyẹn mo rò pé bó ṣe gbọ́ pé ọ̀nkú Yọ̀mí tí ipé tó ọ̀nkú Yọ̀mí bá drill ọmọ yẹn ó máa sọ̀rọ̀ King White sáré wá jáde ó wá sáré wá níbi tó jókòó sí ó wá sọ fàdúrà pé ń gbọ́ ṣé fídíò wà ní ìyá náà ti fò dìde fídíò kankan ò sí o fídíò sí o kìíní kan ó ti jábọ́ pé fídíò wà sóye yín ó ti sọ̀rọ̀ ńgbà yẹn ó tiẹ̀ tó stage kan ọ̀nkú Yọ̀mí gan bínú tó ti níbi ikú ọmọ ẹ tá à ń bá ẹ wá nǹkan tó pa ọmọ tó bí nínú ẹ kíyà Mohbad máa sọ jáde lójú gbogbo àgbáyé pé pé ọmọ òun fi òun kọrin ọmọ òun fi òun pawó kẹ máa wo nǹkan burúkú èrò burúkú tí ìyá ẹ ní sí ọmọ ẹ. the fact kó tẹ̀sán pé òun ò wọlé níjọ́ tó ní ẹ̀ṣẹ̀ rẹ̀ tó lọ jọ́ tó lọ pé bàbá yẹn I'm shocked ní pé kò wọlé. Sister Koko ó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ ó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ kò ṣe pé kò wọlé. ó ti wà ń bẹ̀ ó ṣe padà wọ́n tẹ̀ wá ẹ mọ̀ pé wọ́n tún script yẹn kọ ni. kò tẹ̀ make sense pé kò wọlé. ó ti wà ń bẹ̀ ojú ẹ̀ ní gbogbo ẹ̀ ṣẹlẹ̀ ó ní gbogbo wọn ṣe ń sáré káṣírí má bàa tú. Sister Koko ṣe é rí ìyá Mohbad ó yẹ kí bàbá ti sú ẹ kó dùgbò lọ court gbogbo ọ̀rọ̀ rádaràdà tó ń ṣe yẹn ara ẹ bá balẹ̀. bẹ́ẹ̀ni. ó yẹ kó ti la woman ẹ ní lawsuit. ìyẹn gangan ni mo wish wọ́n là ń lọ sùn. I'm telling you gbogbo wàràwàrà tó ń ṣe káàkiri yẹn á ti tọ́ ara níwájú ààrẹ á ti balẹ̀ bọ̀ kò sẹ́nìbọ̀dì tó sù ẹ̀ ọjọ́ tó fẹ́ lu dàrúsà náà ọjọ́ tó àwọn ọmọ Kòròdú fẹ́ lu dàrúsà bóyá ń bá wọn sọ́nà nìyẹn ṣóhun pé ṣé àwọn ọmọ ọmọ ni kan torí Ọlọ́run ipe ṣóhun tó bí wọn lọ́mọ ni ṣóhun tó ṣe ni tó bá lu dàrúsà kan fi kíní lẹ̀ kan má ṣe dàrúsà gbé fẹ́ǹsà tí ẹ rọ̀bà òun ló gbé wá alápá kòǹgẹ́ àwọn alápá babiala kó bá àlà Ọlọ́run dáríjì mi ò lè dákọ̀pọ̀ o alápá babiala Ọlọ́run dáríjì mi I don't like insulting people but owó dẹ̀ lájúlẹ̀ Wùmí dàrúsà ná owó ọmọ tó ṣiṣẹ́ ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí lórí ọ̀rọ̀ yìí ẹ jẹ́ kí n sọ kankan fún yín ṣe mọ̀ pé dàrúsà àbúrò ìyá Mohbad ni òun ló mọ gbogbo secret ilé owó Mohbad so nǹkan tán ṣe fẹ́ justice nìyẹn àwọn náà ní power house owó wà lọ́wọ́ wọn àwọn náà ń control owó Mohbad ká ní pé irú family bàbá kan òun ló wà ní side wọn náà tó jẹ́ pé bóyá irú pa yẹn family bàbá ni àwọn ìgbogbo tí gbogbo tí ìyá Mohbad ń ṣe á ti fọ́ fún bàbá Mohbad bọ̀ kò fọ́ torí pé ó mọ̀ pé àbúrò òun ló ní kí ilé owó Mohbad òun ló ń sẹ́ndì orin síta àwọn náà ń ṣe gbogbo ẹ̀ so àwọn náà kò. ìyá àjọlá. Yes sir. ẹ rí owó tá à ń fìpò wà lọ́wọ́ àwọn pípò yìí akọ̀rọ̀ ní kò sówó lọ́wọ́ wọn olórí burúkú ni wọ́n. owó wà lọ́wọ́ dàrúsà. ẹ máa gbọ́ ìyá ẹ jẹ́ sọ fún yín tó bá lọ́wọ́ dàrúsà àdúrà ni máa ṣe wọ́nrọ̀wọ́nrọ̀ tó ń ṣe káàkiri yìí. That's true. ẹ láwọn pípò yìí owó wo dàrúsà ó lè máa lówó díẹ̀díẹ̀ coins ló ní lọ́wọ́ àdúrà ò ní máa ṣe wọ́nrọ̀wọ́nrọ̀ tó ń fi pé ó wà dirty I don't know their life is not moving forward wọ́n kàn wà lójú kan ní ẹ tó bá lówó wà lọ́wọ́ yàn ó ní 100 million sọ́wọ́ 100 million ó ṣòwò kéré àbí 50 million gan ò ní àìdẹ̀ ṣẹ́ni mọ̀. mo rò pé ẹ̀rí fẹ́ǹsà tó gbé wá sí corona. ẹ wo èèyàn lè ra mọ́tò èlò ní fẹ́ǹsà 40 million ra fẹ́ǹsà now before now. so 40 million ń ṣòwò. no ìyá. ọkùnrin tì mí. tí 40 million ń ṣòwò fún ordinary PA. ẹ máa gbọ́ nǹkan tí mo sọ rè Bitcoin Mohbad agbọ́pẹ́ ọwọ́ dàrúṣà ló wà fine ó lè máa fìyẹn gbéra bọ́ tó bá lówó wà lọ́wọ́ ẹ̀ wọ́n ní jákàdúrà máa lọ gba lépò lọ kó tíà lọ́dọ̀ Wùmí tí àdúrà àwọn ọ̀rọ̀ kan wà tí ò jọra wọn. yẹn ò adọ. yẹn ti get Koko àwọn kan wà tí ò jọra wọn at all so we know that something is wrong but the issue here is this okay àdúrà tí gbogbo yín protect yìí àdúrà ò clean ìyá Mohbad gan tó bá fèsì adájọ́ á jábọ́ ìyá tẹ̀ ń wò yẹn
ṣé kò ń jábọ́nú inú interview tó ṣe lọ́jọ́ yẹn Kò tí ì níjọ́ tá a fẹ́ ṣe conference second one yẹn tó lọ sí kámẹ́rà ó kọ́kọ́ tún fẹ́ fìyẹn distract káwọn èèyàn má bàa wo conference ẹ lọ wo dáadáa ó ń wojú èèyàn máa sọ̀rọ̀ ni. ọlọ́pàá ò ti ta ojú ẹ̀jẹ̀ ọ̀rọ̀ tó ní kó wá sọ ọ̀rọ̀ kí ni OPC náà ní kó wá sọ kó wá the main ọ̀rọ̀ tẹ́ bá ẹ lọ wo fídíò yẹn from beginning to the end ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tó wá sọ ọ̀rọ̀ OPC ni. Ó fẹ́ wá gáàdì ó ń pe Gani Adams God bless you. ó ń pe Gani Adams síta very easy. tó bá ti wọ ẹgbẹ́ wọn á tún fún signal á tún padà wọ́n á tún fún signal King White ló ń ṣiṣẹ́ yẹn dẹ́gbà wo King White ọmọ wèrè ó ti fine bí wèrè ó ti bóra ó ti dé babaláwo. kí ìyá Mohbad face interrogation ní lawsuit níwájú adájọ́ ìyá yẹn ó máa tọ̀ ara kábàkàbà tó ń sọ ẹ̀ tó bá béèrè question òun fúnra ló máa rò para ẹ̀ torí kò mẹjọ́ rò. kò mẹjọ́ rò kò smart rárá so gbọ́n tẹ́lẹ̀ ni kò ń ṣẹlẹ́jọ́ owó tẹ́ bá rí ẹ mọ̀ pé kò ń ṣẹlẹ́jọ́. ìyá abiyamọ lòun débi tí àwọn tó bá rìn ni. abiyamọ débi tọmọ òun ti kú ó lòun wọlé ṣé òun ti kú bára. àló ròmọ̀là lálẹ́ ọjọ́ yẹn ó ròmọ̀là fáwọn èèyàn wọn jẹun. abiyamọ dóbi tí ọmọ ẹ ti kú ó lòun wọlé ó níwọ̀n jẹ́ kó ń wọlé ìwọ abiyamọ tó ń sábọ̀. ọmọ tó fẹ́ fún $5 million ọjọ́ Monday. ọjọ́ Monday ó wá sọ story Monday títí tí ó tẹ̀ wá ọjọ́ Monday kan mo sọ Tuesday mo sọ ó bẹ̀rẹ̀ sí ń change ẹ̀ mọ́ra ẹ̀ lọ́wọ́ torí pé àti rí conventional statement ní adẹ̀ tí fẹ́ẹ́ débẹ̀ báyìí because fídíò yìí ó ti tó àṣírí nǹkan tó ṣẹlẹ̀ nílé Mohbad ọlọ́pàá tó resume Mohbad ní Mohbad bled profusely àti bèrè lọ́wọ́ ọlọ́pàá títí ṣé ẹ̀gbọ́n ìbò ni abẹ́ẹ̀sọ ìbò sọ lẹ́yìn tó bleed profusely ẹ mọ̀ pé. bàbá dẹ̀ tún lóun rí dúfì ẹ̀jẹ̀ ẹni rọ́ ló pa bàbá lóun rí dúfì ẹ̀jẹ̀ ẹni tó bleed profusely so definitely dúfẹ̀ tán rí yẹn ó wọ́n máa ṣe ọlọ́wọ́ kọ̀ pa. bó ṣe ka rìpọ́ọ̀tì yẹn sí wa ẹ̀ẹ́dra ti sọ fún wa pé he started bleeding from the show profusely tẹ̀lé wá fi sí yẹn ó ti ẹ̀ lábọ́. wọ́n fi bọ̀rọ̀ jẹ́. ẹ fi bọ̀rọ̀ jẹ́ tí ọlọ́pàá tó kọ̀wé gbogbo ilẹ̀ kàwé náà ọlọ́pàá graduate ní tẹ́ jókòó tẹ́ ẹ̀ kọ́ gbogbo kìíní remove this word profusely what do you mean ọlọ́pàá máa ka speech dé wọ́n ti kà á kó tó gbé wá síta náà wọ́n ti ka gbogbo report ẹ̀kọ́ tó wá kà síta fún aráyé. yes na Fọláṣadé gan ráṣọ ẹ̀jẹ̀ Fọláṣadé lòun ò sọ bẹ́ẹ̀ mọ́ sí wọn bí ìyá ẹ̀rí àti lọ́ọ́ bá wá fídíò yẹn síta. gbogbo pé ó bí ìfọ̀sọ̀ yẹn kò wá ní mínì sí wa àtọ́làtọ̀ náà evidence tó wá jáde lọ́wọ́ ìbáyìí ni ẹ wá ń sá kàbàkàbà fún wọn ló ń invite ìwọ olóhùn fọmọ lọ́mú ọmọ yọ olóye yín lọ́wọ́ ó wà expose àti lọ sí ọgbà ọlọ́pàá níkú tó pa ọkọ ẹ̀. ọmọ tó gbé lọ ṣó lálẹ́. ọmọ tó gbé lọ ní 5 months. ẹyin tí ò lóṣù mẹ́rin. ó wá fi ń ṣe excuse à ń sọ̀rọ̀ DNA ẹ wá ń kọ love letter ìwọ àti bàbá lọ́ọ̀yà ẹ wá ń kọ love letter sára yín lórí ọ̀rọ̀ DNA tí wọ́n ti agree pé o fẹ́ ṣe. tó bá kò agree nǹkan tó ṣe ni pé kò fẹ́ kó gbé power man tù léun lórí lọ́jọ́ ẹ̀ pé ókè dandan kóun lọ ṣe òun ló ṣe tètè gbé jáde pé òkè kán máa wọ̀rí òun máa lọ ṣe pé kọ́ńkọ́ tí máa wọ̀rí ó ti mọ̀ pé tó bá dijọ́ yẹn wọ́n máa fòfin mú òun pé ó yá dandan wọ́n máa command ẹ̀ pé ó yá lọ ṣe ìgbà tó débẹ̀ ó wá parọ́ pé òkè òun ti rẹ́dí àti ṣe so that àwọn adájọ́ ò ní lè gbé òfin lé lórí pé òkè ó yá social date you must go and do it mo lọ gbọ́ tẹ́lí tó dá lọ́jọ́ yẹn. bóun ṣe agree yẹn wọ́n máa fi yẹn fàágùn compare to tájọ́jọ́ bá gbé ọ̀rọ̀ sí. nǹkan tí mo ń sọ láti àtàná ni mo ti ń sọ àtijẹ́ta mo ti ń sọ ṣe ṣé ò pé Wùmí ò lọ Tanzania ṣá. ó bá lọ ibi tó bá òun kó sá lọ aṣáàmọ̀ lọ́wọ́ yìí she is wanted ọlọ́pàá ń wá ẹ kó lọ jẹ́jọ́ ọlọ́pàá fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ o. ìgbà wo la máa gbé kíní jáde sign jáde tó ṣiṣẹ́ fún prime boy tí ò wà. So that's the part ìgbà wo la máa ṣe. yes ma prime boy gan wọn ò ṣe tó lè fún prime boy tó fi declare wanted wọn ò fight prime boy wọn ò ṣe anything. Mrs. Koko ṣe rí nǹkan tẹ́mi sọ pé sọrí ẹ máa wo game tó ń play fún wa o at the end of the day wọ́n á fẹ́ yọ ọ̀gá ọlọ́pàá kan tó wà ní ibi tí ọ̀rọ̀ yẹn wà wọ́n á fẹ́ wá ìyá tiwọn wọ́n á fẹ́ push ẹ lọ́bẹ̀. oye ẹ ti gbà God bless you. ẹ máa wo nǹkan tó fi sọ pé kó má tí wà nìyẹn plan ni gbogbo wọn ni wọ́n mọ nǹkan tó ń ṣe géèmù yẹn nìyẹn
Naija ni alẹ́ ni tó bá ti gbàbọ̀dẹ̀ sẹ́ ọlọ́run ó fi kú bẹ̀ wò Naija ni ìmí gbogbo wa àárọ̀ wà. lápá rọ lẹ́sìn ají ẹnu àti wọ́ ìmí àjí àkọ́bí ọmọ olórí ọmọ tiẹ̀ náà pòṣọlẹ̀ àkúmọ̀ lọ́wọ́ lórí ọ̀rọ̀ ẹ̀yin ọlọ́pàá Kóòtù kan ló ń pè ẹ ọ́ gbà pé alọ́lọ́run. kóòtù kan ló ń pè ọ́ ọlọ́pàá ló ń pè ẹ́ o ní murder case ọlọ́pàá ló invite ẹ́ o ìwọ wa ń wá ẹ̀ dáhùn ọlọ́pàá wa òun sọ excuse ọlọ́pàá wùwọ́n àná wùmí wo ni wùmí 24 years àbí 25 years sọ fọlọ́pàá wípé òun wà ọlọ́pàá máa wá gbé ẹ̀ nì wọ́n chain èèyàn mọ́ sick bed ìwọ lórí murder case sick bed wọ́n á chain èèyàn mọ́ sínú sick bed. bẹ́ẹ̀ ni náà. ìwọ sọ fọlọ́pàá tó kò ráyè wá. ẹni tó kọ́ wà ní ìjáàjì kéèsì yẹn ti kú náà wọ́n gbé yẹn náà kúrò ńbẹ̀ náà ni wọ́n gbé kúrò ńbẹ̀ wọ́n dẹ̀ ra yanjú ẹ̀ àwọn ìka set of people. ní murder case sọ fọlọ́pàá pé wọ́n ò lè wá pé òun rán lọ́ọ̀yà wá sí police station. ọkùnrọ̀ tì mí ìyẹn ò lọ fàáfàá ni ìgbà tí bàbá lọ complain nípa embalming and everything wọ́n láwọn ọlọ́pàá tó gbé 120,000 àtọ́tí fún àwọn náà tún fi escort tẹ̀lé Wùmí àti àwọn dàrúsà kúrò ń bẹ̀ lọ́jọ́ yẹn. wo àwọn ọ̀rọ̀ legal team family yẹn ọ̀rọ̀ wọn wọ́ láti bẹ̀rẹ̀ àwọn family yẹn wọ́n wá jọ sí oníkàkùn fáìtì bíi vandanta náà fi òkú Mohbad sí láàrin ara wọn ẹgẹ́t bíi pé interest ilé Tunisco oníkìní. mo ní mr yami mr style tẹ́ pé ó ń lò tí òfin lè wá ní weekend yìí ṣéun tó bá wá ní weekend yìí ó kò tún bẹ̀rẹ̀ ní Saturday Sunday tó ẹ jẹ́ ká wo Monday báyà bí yóò máa ṣe drama. ṣàwáríjọ́ tí ò ní padà súnbẹ ni ṣàwáríjọ́ tí ò ní padà gbarúmọ̀ ń bá lọ síbẹ̀ ni ẹ̀wọ̀n na prison for Wunmi hanging na judgement. tó bá yọdún Monday ó pọ́sì kan fílẹ̀ ìjọ yẹn náà tí wọ́n bá rí tí ò bá tẹ̀ ọ̀kan náà. èmi bó wá lọ́jọ́ Friday gan wá fílẹ̀ tó bá ní of course kò síjọ́ tán lè fílẹ̀ it's not just to sleep there ní kókó but àti wá defend fídíò yìí ní wàhálà bá àti defense ẹ̀ lórí fídíò yìí ní kókó báyìí because mo fẹ́ wo bí ọ̀rọ̀ ẹ̀ ṣe fẹ́ tálè pẹ̀lú ọ̀rọ̀ àdúrà. àní kí ni ikú tó yẹ kó pa Liam tó pa Mohbad kí ni ikú yẹn. gbogbo àwọn ọ̀rọ̀ ẹ̀rọ kí bàbá ti kọ̀ọ̀pá ẹ̀kọ́ ti gbá Wùmí ní lawsuit. àní tẹ́ bá wo tó bá wá sí kóòtù báyìí Mr. Rotimi tí Wùmí bá wá sí kóòtù ẹ mọ àwọn ìwà tó jẹ́ pé kò sí nǹkan tẹ́nibọ̀dì lè fi mí ṣe. òun náà ni. kò sí nǹkan tẹ́nibọ̀dì lè fi mí ṣe ìwọ nínú ayé yìí mo kàn ń wò pé àwọn alágbára tá a tiẹ̀ ní sí ti justice ṣé ẹ̀ tiẹ̀ lè pàṣẹ pé kọ́ arrest ọmọ kékeré tó wá ń ṣe gànràngànràn lé everybody lórí. nǹkan tó confidence ni àwọn tó máa wà implicated nínú case náà ló ń fún confidence kò sọ́mọ̀ pé òun ní kọ́kọ́ so they have to protect. àwọn alágbára tó lè dá ẹ̀mí síta àwọn alágbára wọn ò lè dá ẹ̀mí kán dẹ̀ fi ẹ̀mí sí lára ẹ wá ń pè wọ́n lálágbára ẹ wo ìyá kò tó àsìkò ni àsìkò ti fẹ́ẹ̀ tó àmì o ẹ lè cover ọmọ yìí forever kò possible níbi tí evidence tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí trailer ti ń gba àárín wọn kọjá both àdúrà both Wùmí gbogbo wọn trailer ti ń gba àárín wọn kọjá. ṣe rò pé àwa tá à ń gbàdúrà náà ò dákẹ́ àdákẹ́ Ọlọ́run máa dàárín wọn rú délẹ̀ ni. Ọlọ́run ṣọba ìka o because gbogbo orin tó ń promise ọmọ òfò ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ náà mi fẹ́ ṣe. gbogbo orin tó ń promise àdúrà kó máa kọ àti rí ibi tí ògo ẹ̀ dé báyìí o orin méjì tó sì kọ ọ̀hún. where is even the confidence tó fẹ́ fi kọ orin yẹn. sí o ilẹ̀ ló where is even the confidence. lè wòkè because tó bá wòkè ẹ̀gbọ́n ẹ̀ ló ń rí. no ta ló tiẹ̀ sọ pé ó ní wíwọ̀n pé wọ́n á fi àdúrà ṣe next of kin nǹkan tó arrangement tó ní and I feel that thing nígbà yẹn ìgbà tó sọ kínní yẹn that was I mean I don't know if anybody remembers. I remember it was in the public domain gbogbo arántí náà. yes now. èmi fi pé ara nǹkan tó fi ṣe arrangement fún tó fi ní confidence láti tó fi ìyá àti òun náà fi agree since ẹ pé àwọn ti lọ wo àbúrò ẹ̀. ọkàn wọn fi balẹ̀ nìyẹn pé at least owó kúkú wà. òun náà ni wọ́n tún wá rí pé kò work and I feel they didn't know anything about the child before táyé pé wọ́n mọ̀ ní ṣe pé
ẹ̀rù ti bà wọ́n pé wọ́n ti lose gbogbo ẹ̀ right they're not legally versed so bí agbóhùn nǹkan tó ti sọ fún wọn pé ẹ̀ pé Wùmí ló máa jẹ ogún gbogbo kìíní so ẹ má wọrí a fi gbogbo ẹ̀ fún àdúrà kó fi gbogbo nǹkan tí Mohbad bá kó lẹ̀ I don't know I just feel something happened to where they might be regretting but now they can't get out of it. Mrs. Coco, of course. Mrs. Coco, there is threat lóòótọ́ ó ti wà glaring threat wà nílẹ̀ fine. ṣebí Ṣadé sọ bẹ́ẹ̀ Ṣadé ní Yọ̀mí ìwọ tó sọ pé àwọn tó lé ẹ tó fi sá lọ ó ní oníkíwé àdúrà máa bọ̀ kó wá sọ̀rọ̀ ó ní ààbò wo ló ti prepare ló ti arrange fún àdúrà tó ní kó máa sọ̀rọ̀ ṣé o rò pé àwọn tó lé ẹ ń gbà yẹn wọn ò nílé àdúrà náà ni so definitely wọ́n wà. There is threat yẹn apart from the threat àwọn fúnra wọn ojú kòkòrò owó yẹn ló wá ń dè wọ́n mọ́lẹ̀ tí gbogbo ọ̀rọ̀ yìí fi rí bí eléyìí threat wà o bọ̀ wọ́n wá ní ojú kòkòrò owó ibi tí ọ̀rọ̀ yìí wà gangan ni ọ̀rọ̀ owó yẹn wọ́n threat wọn lóòótọ́ pẹ̀sẹ̀ ojú kòkòrò tọ́wọ́n tó wá ní lórí ọ̀rọ̀ owó Mohbad yẹn nǹkan tó kó àwọn sínú táǹkẹ́ nìyẹn mo sì padà sórí ọ̀rọ̀ yẹn bàbá ni wọ́n ṣe meeting without him bàbá tẹnumọ́ meeting yìí for like 2 or 3 times meeting yẹn òun náà fi sideline ni bàbá meeting yẹn probably ibẹ̀ náà ti pín owó Oríyọmí tó wu òkèèsì ó ní bàbá ò sí lọ́dọ̀ ìyá ọmọ ò sí lọ́dọ̀ bàbá bó la ṣe fẹ́ win kéèsì yìí ìmọ̀ yín ò jọ náà ẹ̀dẹ̀ ẹ̀ ń wá justice. Kò tí ẹ make sense ní kàdúrà lọ sọ́dọ̀ bàbá in the beginning because there was no issue in the beginning so wọ́n ṣe máa ní kó má lọ like why would Adura not even go talk to his own dad in the beginning because kò tí ì sí issue. Kò sí issue. Níbẹ̀ yẹn tó máa mú má lọ nígbà tí ò tiẹ̀ tí kọ̀ọ̀kan lọ yẹn. Bàbá tó lọ léṣe kò béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Àdúrà. Because bàbá náà accuse gan nígbà yẹn tó fi sọ pé Kókò bàbá tó lọ ilé ọ̀hún ṣé kò béèrè lọ́wọ́ Àdúrà ikú tó pa àbúrò ẹ̀gbọ́n ẹ̀. Because he knew the boy was there, right? Correct. So kí ni ṣé at that moment ni bàbá ti bẹ̀rẹ̀ sí bá Àdúrà yín odi ni when he got to the house. àbí o wọn ti máa jà náà. Ṣé Àdúrà ṣé ẹnu Wùmí ni bàbá kan ti máa gbọ́ ọ̀rọ̀ lásán bàbá ò ní gbọ́ lẹ́nu Àdúrà kí ló ṣẹlẹ̀. Kí ló ṣe ẹ̀gbọ́n ẹ kí ló pa ẹ̀gbọ́n ẹ kí ló pa ẹ̀gbọ́n ẹ. wọ́n tún jọ lọ sí police station ni. So lẹ́yìn tó dẹ̀ kú tán definitely Àdúrà not just go to the house aṣáà délé bàbá ẹ̀ náà. Bàbá lòun ò rí mọ́ o ó lòun ò rí láti gbà yẹn. Gbà yẹn náà ti gbé lọ. So but before that bàbá was in the house aṣáà béèrè lọ́wọ́ Àdúrà àbí ṣé kò rádúrà lálẹ́ ọjọ́ tó délé ní Mohbad ni. Kí ló pa ẹ̀gbọ́n ẹ̀ àti ànìkan tàdúrà náà sọ fún bàbá Àdúrà ọba bàbá sọ̀rọ̀ immediately bí bàbá ṣe délé ni. No ó lè má bá Àdúrà sọ ó lè má rí pé ìyàwó lóyún face nígbà ìyàwó lóyún. But what I'm saying ni pé bàbá mọ̀ pé Àdúrà wà lé náà Tunisco Coco. Bẹ́ẹ̀ni. Common sense will tell you that Baba will definitely ask Àdúrà. But you know Baba left but during that day though you know there was so much going on. Ṣùgbọ́n ó sọ pé nurse ni. So in a way I understand pé kò béèrè lọ́wọ́ Àdúrà because remember he might have not been suspecting anything. He's just hearing from anyone that is ready to tell him stuff. Because tó bá béèrè lọ́wọ́ Àdúrà in a way because other people were already telling him. So in a way but Baba himself was already suspecting from the moment that he got to the house. Well, true. The moment he saw blood in that duvet, he caused bí o ṣe kò síbẹ̀ yẹn you know. But ó náà béèrè àwọn question kan tó jẹ́ kó ó ṣe ọ̀rọ̀ kan tó yẹ pé òun béèrè àwọn question kan tó look suspicious òun. Because firstly tó kọ́ sí ẹ̀jẹ̀ ni ẹ wá sọ pé nọ́ọ̀sì ló wá ẹ bó lè jẹ́ ti pọ̀ tó lè. Nígbà tó tún wá nọ́ọ̀sì bá wá gun nígbà nọ́ọ̀sì ní kílẹ̀ wá ní kọ́ lọ rọ fún ṣèbí ẹ̀. Nígbà tó wá ní pé o kó wọn lọ sí police station ó lóò expect pé ní gbẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó lóò expect ọlọ́kàá gbá gbogbo wọn sẹ́wọ̀n sínú counter. Definitely it means that he was already suspecting something. Yeah. That's my question. So tó bá dẹ̀ suspect you are inquisitive to know
If Correct. you are inquisitive, you want to ask everybody, especially ọmọ tiẹ̀ tó wà nulẹ̀. Káwọn pé kì í wù mí parọ́ fún ẹ. Àwọn yòókù parọ́ Ṣé fún wọn ẹ. kí wọ́n ti Wàá ní pé rántí pé káàdúrà máa bá bẹ̀bẹ̀. àbà àdúrà tó bá wà lọ sí police station. Bàbá ṣàpàdúrà sẹ́yìn pé àdúrà wa kí ló ṣẹlẹ̀ gan-an. No, kí ló mú àwọn àáfàá tó wà níbẹ̀ nígbà tí wọ́n bá wọn sọ àwọn àáfàá yẹn náà kí ló mú wọn wà níbẹ̀? Like why? Ṣùgbọ́n sọ pé àwọn àáfàá tó wà nígbà tó ń kọ́kọ́ lọ bá ọmọ àti ìyá sọ̀rọ̀ ìyàwó sọ̀rọ̀ nípa ilẹ̀ the same alphas were there. Like Àwọn this àfáàyàn bá rí ẹ kọ́lọ́pàá ti invite wọn. that part because they are both not Muslims, so kí ló mú àwọn àáfàá wà níbẹ̀? Àwọn ọlọ́pàá yóò yẹ kó ti invite àfáà méjèèjì. Like why? Ọlọ́pàá ti ṣiṣẹ́ nìyẹn. Tí bàbá bá allege pé òun bá àfáà nulẹ̀, ó dẹ̀ kó máa sọ fọ́lọ́pàá. Àti tó bá sọ fọ́lọ́pàá. Ó lóun bá 100 people including àfáà àwọn notable people yẹn àfáà àti lọ́ọ̀yà ẹ̀ bàbá sọ yẹn clearly. Bí ò bá tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀jẹ̀ fọ́lọ́pàá at least ó máa sọ pé òun bá 100 people nulẹ̀ ó dẹ̀ dárúkọ àwọn ohun tó bá PA Davido gan wà bẹ́ẹ̀ according to him. If that thing wasn't even planned, kò sí ó yẹ kí gbogbo ẹ̀yẹ wà so disorganized ẹ pé there will be videos and people having. So the fact that place was well planned, organized, the fact that one single video jáde. Ó jáde nínú ilé Mohbad ní ẹ̀rà ìta àti ẹ̀wà yìí. Wọ́n mú fóònù wọlé fóònù wo ni bàbá fi bá Davido sọ̀rọ̀. Wọ́n bá pa it was so strategic because àǹtíyàn bá kú ta ló rán yàn tó ń di fóònù mọ́. Nobody exactly. Everybody is like so disorganized kò tẹ̀ ní mọ̀yàn tó nǹkan téèyàn kan ṣe lẹ́gbẹ̀ẹ́ gan talk less of pé kò máa but the fact that all of you are so collected to the point that kò síyàn kankan tó make a video no it was to me it was a more organized environment tẹ́ pé ẹ lè ensure pé no video came out I don't understand that part. You understand the koko so ọ̀rọ̀ lẹ́yìn ò clear ibi tó tẹ̀ Mohbad sínú ilé ẹ̀gàn náà ti máa ṣe fídíò or picture or whatever. Àìmọye. Davido PA Davido mú fóònù wọlé bàbá ṣáà báyọ̀ sọ̀rọ̀ nínú ilé. Imagine exactly. Táàmì pé wọn ò gba fóònù anybody kalẹ̀ bàbá báyọ̀ sọ̀rọ̀ náà no matter how bó mú fóònù ẹ̀. Ọlọ́run ló ní kí bàbá má tẹ̀ gbé owó yẹn Ọlọ́run ló ní pé ó ní kíkọ́ gbé fún imagine pé bàbá ló gba 2 million. At least even though anybody hold his phone tó bá take picture kò sẹ́bọ̀ tó máa mọ̀ pé ó take picture nulẹ̀ tó ló bá wọn. That means that's why it's like you can't monitor everybody. So at least àwọn tí bàbá tẹ̀ ló ń bá bẹ̀rẹ̀ is enough kan interrogate wọn lọ́ọ̀yà àfáà kílẹ̀ ń wálé ìgbà wọn lẹ délé kí ló ṣẹlẹ̀ bó lẹ́yìn gan ṣe gbọ́ àfáà kí bó ní ti àfáà ṣe jẹ́ ṣé Wùmí náà Muslim ni Wùmí ni ìbí Christian ni so kí ló connect máa àfáà ń gbogbo yín. No, ta ló tẹ first of all kí ló mú àwọn àfáà yẹn wà mẹ́gbà tí bàbá fi lọ bá Mohbad lọ sọ̀rọ̀ lẹ̀ who are the alphas connected to like why were they even there then too because to me I still want to know their role in the life of both of them tẹ́pọ̀ fi ń wà ń bẹ̀. I mean. Organized crime náà ṣe inú ilé yẹn organized crime 100%. Kọ̀bó ni somebody like Mohbad ṣe máa kú bàbá lòun bá 100 people no picture àwọn tó dẹ̀ wọnú ilé gangan ṣùgbọ́n ṣàyà picture compound Mohbad kàtẹ́rì ń tà. So nọ́ọ̀sì wo náà máa send a picture apá tí kòkó òun yọ lára apá tó wá gúnyàn ó tiẹ̀ ojú ẹni náà ò bẹ́ni náà sọ̀rọ̀. Just a short video. Ó dé 3 seconds video ó dẹ̀ wọ̀. Àwọn ọ̀gbọ́n ọlọ́pàá wọ́n àwọn náà ṣe mistake along the line mi ò dẹ̀ ní pé mistake deliberate thing wà lẹ́ ò bọ̀ nǹkan tí mo mọ̀ pé when there is a confessional statement apá ọlọ́pàá ajaba ní kò sí nǹkan tá a fẹ́ ṣe sí o eléyìí ti jẹ́wọ́ kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Bẹ́ẹ̀ni and I think nǹkan tó ń wá náà nìyẹn tó máa fi yọ ra wọn lẹ́kọ̀ọ́ máa fi lọ bá èèyàn tó ń cover fún pé ẹ wò àti help yín tó. Exactly. Especially when the money was involved, right? Kò sí àlèbáyín bòde gbogbo bíbá ẹjọ́. Kókò on Timothy case bá we got to so orí ọmọ ló wá tó àṣírí ẹ̀ fún everybody pé
ọlọ́pàá ń sọ fún wa pé environmental ló lọ ju òkú yẹn sí orí àìtàn ibi tó Oríyọmí ti pariwo pé no aṣọ hòtẹ́ẹ̀lì ló fi rap bọ̀bọ̀ yìí they wanted to use that to distract the case but Oríyọmí wá pariwo kan síta tí family receptionist tó wà nílé yẹn pé wá ẹ sọ fọmọ yín already wọ́n ti lò over 6 months or something ní ẹ̀wọ̀n ẹ sọ fọmọ yín kó jẹ́wọ́ láì jẹ́ bẹ́ẹ̀ òun ló máa lọ ṣẹ̀wọ̀n torí already wọ́n ti alter call movement register hotel òun ló dẹ̀ ń hold on behalf of her wọ́n ti alter movement register ìyẹn gan ó máa ní èlé ẹ̀ pé ó mọ̀ pé ọmọ yẹn sun ibẹ̀ yẹn ó dẹ̀ di kọ́kọ́ parọ́ wípé ẹnìyẹn ò sun ibẹ̀ yẹn but torí pé wọ́n ti alter ẹ̀ ọ̀rọ̀ wọn ti wá tà sí ibi tó ń build ọ̀rọ̀ yẹn sí gangan nìyẹn ọmọ ẹ ló padà jẹ́wọ́ pé CCTV wà bẹ́ẹ̀ pé wọ́n yọ gbogbo ẹ̀ ni inú CCTV wọ́n ti rí i pé wọ́n gbé ẹ̀jẹ̀ bọ̀bọ́ yẹn tú igbá wọ́n fi gbé ẹ̀jẹ̀ ẹ̀gbẹ́ náà ti gun wọ́n dẹ̀ extract ẹ̀jẹ̀ bọ̀bọ́ yẹn pẹ̀lú igbá ọmọ máa yẹn wọ́n sì ń wá ti tomorrow ó pẹ̀lú ẹni tó ṣiṣẹ́ yẹn wọ́n rí wọn lórí kámẹ́rà gbogbo sì tó yọ lọ àṣípadà tó bléèdì yẹn padà wá jẹ́wọ́ níwájú adájọ́ and what will the judge do confessional statement from a suspect ọ̀rọ̀ ti tán náà. nítorí ẹ̀ náà ṣe fẹ́ káwọn kan jáde because ọmọ pọ̀wọ́ ti tán no matter how much tálágbára kan bá ṣe lè bọ́. kò sí. there is no way you can. capital offence ni. adájọ́ tó bá dá ẹjọ́ yẹn look at where he lost the àpìgbà tó bá Adeleke ọ̀rẹ́ Adeleke ní ìgbà kan ìyẹn ló yọwọ́ òun o kò ń sọ̀rọ̀ ẹ̀hún kò wò mọ́ ìyẹn gọ́vnà kó fẹ́ fún pardon kéèsì yẹn Àkúrẹ́ náà ti wá ṣe appeal now appeal dem uphold high court wọ́n máa pa ibà hangi bóyá tó bá dé supreme wọ́n lè sọ pé òkè kó lo 40 years in prison I understand but for now hangi yẹn ló ṣì wà lórí ẹ̀ so kò sí bó ṣe fẹ́ pardon ẹ fẹ́ pardon capital offence mi ò rí gbọ́ pé wọ́n pardon capital offence rí o kí o pààyàn presidential pardon on capital offence mi ò tí gbọ́ rí. àwọn family yẹn to be sincere their disappointment gbogbo wọn from A to Z wọn kò ṣẹlẹ̀ tó wà ẹ wo ìwọ obìnrin ó dẹ̀ keep quiet blessing ò sọ̀rọ̀ up till now. I'm blessing quietness too I'm like àbúrò tán bí tẹ̀lé ẹ kú ò lè sọ̀rọ̀ wọ́n dẹ̀ gba voice lẹ́nu ẹ̀ can imagine not even an interview kò tẹ̀ grant interview kò tẹ̀ sọ̀rọ̀ bọ́rọ̀ ṣe rí lélẹ́yìí bí mo ṣe gbọ́ ikú brother mi lélẹ́yìí I mean you keep quiet there a máa mọ̀ pé something is wrong. Just believe that the present evidence we are having lọ́wọ́ yìí bọ́n ṣe fẹ́ gbé ọ̀rọ̀ yẹn gbà we don't know. I just feel like MOHBAD àti Adura cooperating I feel that Russia might have been their was the beginning of the source of their problem because òun náà ló máa fẹ́ convince I don't know ṣá. wípé òun lajú ju gbogbo wọn lọ bá. òun lajú ju gbogbo wọn náà now so without him being in agreement I don't think those two would have you know what I mean because to me I feel they trusted him too. Right? Yeah, because even when that senator went to that house he was there he was the one that was looking for Adura. jùmọ̀ ló wá ń tẹ ìyá MOHBAD lápá àgbà tó fi ń sọ̀rọ̀ Monday. Yeah. But definitely owó táwọn èèyàn sọ pé ó wà yẹn mi ò rí owó kankan yọ níbi kankan because Adura shouldn't even be. I'm telling you now that's what I'm saying. Wàá ti mọ body language kò sí nǹkan kan tó lè máa lọ pé owó wà lẹ̀ ọkàn wọn máa balẹ̀ bẹ́ẹ̀ ọkàn wọn ò balẹ̀. They don't have rest of mind ẹni tó lówó lọ́wọ́ máa ní rest of mind ní now ẹni tó ní source of income ó máa ní rest of mind but àwọn people yìí ọkàn wọn ò balẹ̀ wọ́n sá hílò wọn ò mọbi tí MOHBAD fẹ́ gbà yọ sí wọn.
All right, thank you very much, everybody, for coming. We are ending the live at this point. Thank you. See you guys later. Thank you, papariano. Support my page and don't forget. Bye.